Good afternoon, everybody. Welcome to another amazing section of this program. Facebook community, I could see us. YouTube, we are all welcome to this program this afternoon. Thank you for joining me. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Ṣé kíní stand yìí ti bàjẹ́ ní báyìí? I don't understand why this device is not standing. Good afternoon, everybody. On Facebook, I could see us. Mr. Olawale Isaac Sunday, you're welcome. Mr. Adeola, you are welcome. Mr. Laba Opeyemi Samuel, welcome. On YouTube, please, if we can hear me, type yes, yes. I could see we have people joining us already on YouTube. Welcome, everybody. I'm sorry, I don't know why this device is not standing. I don't know why. I don't know if this thing has spoiled. I think I need to end this live stream so that I'll be able to readjust this device. I don't know why the device is giving me this problem this afternoon. Good afternoon, everybody. Okay, I think I have some. I didn't understand why. Those of us on YouTube, please let us type yes, yes. If we can hear me, àwa tá wà lórí YouTube tá bá ń gbọ́ mi ẹ já tẹ yes, yes. We have people joining us already on Facebook. Good afternoon, everybody. Mr. Yomide Kazim, good afternoon. Mr. Tosin Olujobi, good afternoon. Elda Ikawolami, good afternoon. Mr. Yomide Kazim, ẹ káàbọ̀. Ẹ ṣeun tí darapọ̀ mọ́ wa ní orí ètò ní ọ̀sán yìí. Àfẹ́ gbà wá lákòókò, ẹ rí wípé a gbé orin kankan gan wọlé. We don't need to do that for now because a ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀. So láì fi àkókò ṣòfò rárá, orí YouTube mo kàn rí pa wà ń bẹ̀ ni àti tẹ kọ́mẹ́ǹtì kankan o. We that we are on YouTube, please let us type yes, yes, so that I will know we can hear me. But I know that the Facebook community can hear me. Mr. John Faith, you're welcome, sir. Fún àwa tá à ń sọ̀rọ̀ nípa èdè, a rí wípé lára àwọn orílẹ̀-èdè tí wọ́n ṣoríire jù láyé, èdè wọn ni wọ́n fi ń kọ́ ara wọn, ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn. Lára wípé à ń gbá àṣà àti culture wa ga, òun náà ni ká máa gbé èdè wa ga. A fẹ́ kí èdè Yorùbá kó spread káàkiri gbogbo àgbáyé, kí wọ́n máa wá fowó kọ́ èdè wa. Tìtorí ẹ̀ la ṣe ń gbìyànjú láti pín làbí láti mú kí ìmọ̀ sáyẹ́ǹsì kó di mímọ̀ ní èdè Yorùbá. So ẹ má jẹ́ kí a bínú, àwa tá bá gbọ́ Yorùbá a lè wáyàn interpret fún wa. Lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa kí ni àwọn nǹkan tí máa ń pa òbò obìnrin. A rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà àwọn question tá a bá ń rí táwọn èèyàn bá ń béèrè ní máa ń dífá fún àwọn tọ́pìkì tá a máa ń ṣiṣẹ́ lé lórí. Ẹ̀dà Ìkáwọlà, thank you, sir. The Facebook is working. But àwa tá a wà ní YouTube, mo kàn ń rí wa ni, mo kàn ń rí figure iye èèyàn tó wà YouTube ni. I didn't see our message on YouTube, but let's continue. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ ni wípé a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn nǹkan tí ó máa ń pa sexual drive àbí sexual desire fún obìnrin. Òun là ń pè ní hypoactive sexual desire disorder. A rí wípé àwọn ọkùnrin nìkan ni wọ́n máa ń sọ pé wọ́n lẹ́rẹ̀ẹ́ntì dysfunction, obìnrin náà máa ń ní sexual dysfunction. Bá a ṣe ń pọ̀ sí lórí YouTube yẹn, ẹja tẹ yes, yes tàbí ká tẹ good evening àbí good afternoon. Bóyá èmi ni mi dẹ̀ display comment mi lórí YouTube. Maybe I'm the one that didn't display my comments because I'm just seeing us, I'm not seeing our responses, and I needed to be sure that we are hearing me. So if you can hear me on YouTube, type yes, yes. Tẹ́ bá ń gbọ́ mi lórí YouTube, ẹja tẹ yes, yes. Torí figure wa kàn increase ní nísìnyí, mi ò rí comment kankan. But on Facebook I could see our comments. Kò ń ṣe ọkùnrin nìkan ni okó ẹ̀ máa ń kú, òbò obìnrin náà máa ń kú, obìnrin náà máa ń ní sexual dysfunction. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn. So wá fẹ́ wo àwọn nǹkan tí ó lè pa òbò obìnrin. A dẹ̀ sọ wípé nǹkan tí ó fa tọ́pìkì yìí, ta fi mú tọ́pìkì yìí wá, ó ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tá à ń rí lọ́dọ̀ àwọn ènìyàn.
ìyàwó mi ò láìkí okó, ìyàwó mi ò láìkí okó, ìmí ìtẹ́ bá sọ yìí sì sọ yìí pé ṣé ẹ ń tọ́jú wọn, àwọn aláwọn ń tọ́jú ẹ̀ nǹkan nǹkan. So a rí wípé gbogbo àwọn nǹkan yìí ni ìmọ̀ ti fi ìlànà rẹ̀ lélẹ̀ àti àwọn nǹkan tí ó lè fà á. Ṣóyé wa nígbà míì a máa ń suggest wípé circumcision kò dìgbà tí wọn bá dá abẹ́ fún obìnrin. Nígbà a mọ̀ wípé obìnrin tán bá dá abẹ́ fún ó ṣeé ṣe kó má láìkí okó, ṣùgbọ́n ìgbà míì wà gan tó ṣe wípé àìláìkí okó fún obìnrin kì í ṣe torí wípé wọ́n dábẹ́ fún un. Obìnrin míì wà tán dábẹ́ fún gan ṣùgbọ́n tí sexual nature rẹ̀ ti kú. So bí okó àwọn ọkùnrin ṣe máa ń kú táwọn ọkùnrin máa ń ní erectile dysfunction, bẹ́ẹ̀ náà ni obìnrin náà ní sexual dysfunction. So mo fẹ́ kí a kọ́kọ́ ṣàlàyé síwájú náà kó tó di pé a máa ka comment àti pé a máa gba ìpè. So òun là ń pè ní hypoactive, from the word hypo, that is low, opposite ẹ̀ ní hyper. Àwọn nymphomaniac, àwọn tó máa ní hyperactive ọ̀tọ̀ làwọn yẹn. But today a fẹ́ sọ̀rọ̀ nípa hypoactive sexual desire disorder, that is nígbà tí obìnrin tó bá ní low sex drive, ó dẹ̀ máa ń wà psychological nígbà míì, that is ó máa ń wá látinú, ó máa ń jẹ́ pé látinú ọpọlọ, látinú psyche. Mr. Lateef on YouTube, good afternoon sir. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn, ó máa ń wá láti inú ọpọlọ ọkùnrin. A má jẹ́ ká gbàgbé pé a ti sọ wípé sex organ tó tóbi jù ní gbogbo ara gbogbo èèyàn òun ni ọpọlọ. The highest sex organ ní ara obìnrin àti ọkùnrin òun ni brain. Torí brain ló máa ń send the signal sí gbogbo àwọn sex organ tí ara fi máa ń ṣe kíni, tára fi máa ń dìde. Even béèyàn bá jẹ́ virgin gan tí ò mọ ọkùnrin rí, there is no how tó ní desire. But the fact pé o ní sexual desire, ìyẹn ò mí pé kó lọ exhibit ẹ̀ lọ́nà àìtọ́. Torí kò sí ni tó bá ń ovulate gẹ́gẹ́ bí obìnrin, you will have a feeling, you will have a urge, definitely. You can even discover that you get wet, you understand, ìyẹn ò defile anything. So if you are a virgin or you have not known a man, continue to keep the faith. Ṣùgbọ́n ìyẹn ò pa sexual nature, ìyẹn ò ní kí èèyàn máa feel bẹ́ẹ̀ pé òun fẹ́ dóko. Gẹ́gẹ́ bí àwọn ọkùnrin ṣe máa ń jí láràárọ̀ pẹ̀lú full erection, bẹ́ẹ̀ náà ní ẹ̀kọ̀ọ̀kan ara obìnrin gbọ́dọ̀ máa feel pé òun fẹ́ dóko. Obìnrin tí ara ẹ̀ ò bá feel pé ó fẹ́ dóko, ìsídà kó jẹ́ pé sexual nature ẹ̀ ti kú, tàbí kó jẹ́ pé ó ti lost libido ẹ̀ due to oríṣiríṣi àwọn nǹkan tí a máa sọ̀rọ̀ nípa rẹ̀. So hypoactive sexual desire disorder yìí òun náà pè ní HDDS nínú ìmọ̀ sáyẹ́ǹsì. Ó jẹ́ hyposexuality, that is tí ara fi ń desire ìbálòpọ̀ ó lò. Ìgbà míì ó lè mọ́ due to circumcision gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó dẹ̀ lè mọ́ due to age. Torí gbogbo àwọn nǹkan tó jẹ́ normal thing tí a máa ń rò ó sí náà nu pé bóyá ó ti dàgbà, because a mọ̀ pé tóbìnrin bá ti dàgbà level estrogen àti progesterone ti máa já wálẹ̀, vaginal dryness náà ti máa ṣẹlẹ̀, ara gan ò ní béèrè okó mọ́. Ìyẹn age nìyẹn. A ti sọ bọ́ àwọn arúgbó ṣe lè tọ́jú ara wọn, especially àwọn arúgbó tán bá lọ́kọ nílé. If we can hear me on YouTube, let's type yes yes. Àwa tá wà ní Facebook mo mọ̀ pá ń gbọ́ mi bẹ́ẹ̀, àwa tá wà lórí YouTube tá bá ń gbọ́ mi ẹja tẹ yes yes. Yàtọ̀ fún age, a tún máa ń sọ̀rọ̀ nípa circumcision. Yàtọ̀ fún yẹn a tún máa ń sọ̀rọ̀ nípa mindset, pé obìnrin yẹn tọkàn rẹ̀ ò bá sí pẹ̀lú ọkùnrin, wípé nígbà míì ó lè mú kí ara obìnrin kí ó má tiẹ̀ béèrè fún okó. So àwa ń sọ wípé is a disorder ni, kì í ṣe nǹkan tí ó dáa fún obìnrin tó ti wà the prime age, bóyá age of bíi 25, 30, 35, 40, 45 kó ti máa feel pé bóyá ara rẹ̀ kú, is not a good thing. Even tóbìnrin ò bá ti marry gan, ìyẹn ò mí wípé kò sí desire níbẹ̀. Bẹ́ẹ̀ náà ni just like ọkùnrin, the fact pé ọkùnrin ò tí ì níyàwó sílé kò mí pé okó rẹ̀ ò ní le. Definitely ó máa lé erection bẹ́ẹ̀ kò kàn gbúdọ̀ lọ exhibit erection yẹn ní the wrong way ni. So ọkùnrin tó bá jí láàárọ̀ with full erection is a normal complete man. Bẹ́ẹ̀ náà ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan ara obìnrin gbúdọ̀ máa desire wípé òun fẹ́ dó okó. Kí wá láwọn nǹkan tí ó lè fa lack or absence of sexual fantasy tó yé wa bẹ́ẹ̀ yẹn. Lack of sexual fantasy fún obìnrin kó jẹ́ pé kò kàn ní láìkì láti ẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó máa ń ṣe àwọn tán dẹ̀ ti marry ni tẹ́ pé wọ́n ti ní ọkọ, they just don't feel like having a man around. Ìgbà míì tí ọkùnrin wọn bá súnmọ́ wọn, they don't want that man to they want to push the man away and all of that. So the causes could either be physical or emotional. It could be physical, psychological or combination of the two. Ṣóyé wa bẹ́ẹ̀ yẹn, ó lè jẹ́ nǹkan tó wà physical ló fà á, ó dẹ̀ lè jẹ́ nǹkan tó wà psychological. And most of our sexual dysfunction
fún obìnrin ó máa ń wà psychological. Most importantly àwọn obìnrin tán bá wà pẹ̀lú ọkùnrin tó yẹ pé tó ń ṣe nǹkan tí ò dá sí wọn a sì ń bọ̀ níbẹ̀ London physical causes of sexual disorder fún obìnrin that is kí ara obìnrin má dìde sí okó kára obìnrin má wet obìnrin tó ṣì young tó wà ní age of 30 àbí 30 something àbí 20 gan ṣóyè yín kó ti mọ tó dẹ̀ ti lọ́kọ kó kàn mọ́ feel àti pé òun ò tiẹ̀ fẹ́ dóko okó ò tiẹ̀ gbòun dó yàtọ̀ fún wípé bóyá wọ́n circumcise ẹ̀ àwọn nǹkan míì tó tún lè fà á ní ó lè wà physical ó dẹ̀ lè wà psychological ara àwọn physical causes ẹ̀ tó lè fa sexual disorder fún obìnrin ó ní à ń pè ní arthritis yẹn òun là ń pè ní àwọn egungun àwọn joints nígbà míì tí obìnrin bá weak tí ò bá sí strength nígbà míì ó lè fa kí okó má wo obìnrin dó kí òbò ẹ̀ má dìde sí okó ṣóyé wa bẹ́ẹ̀ yẹn then àwọn artery diseases àwọn àrùn ìgbà míì infection máa ń fà tára obìnrin ò ní wet tó yẹ pé tọkọ ẹ̀ bá fọwọ́ kan gan jù bẹ́ẹ̀ lọ tó bá touch àwọn erogenous zone lára ẹ̀ tó tẹ̀ ní fíìlì bíi pé yẹn kankan fọwọ́ kan infection lè fà dé bí àwọn diabetes àwọn ó lè jẹ́ reduced estrogen or progesterone level nígbà míì àwọn obìnrin míì wà tó yẹ pé bí ara wọn ṣe ń secrete estrogen àti progesterone ó kanlẹ̀ low irú àwọn yẹn rate tí ara wọn fi máa bèrè okó tó fi máa desire okó ó máa low náà because àwọn hormone tó máa ń trigger sexual desire àwọn estrogen àwọn progesterone tá a sọ pé ó ti máa ń low fún àwọn arúgbó àwọn obìnrin míì kan lè wà tó ṣe pé despite yìí pé wọn darúgbó gan level tára wọn fi ń secrete àwọn nǹkan yẹn low so ó máa fa sexual disorder fún wọn okó ò ní wù wọ́n dó kò sí bẹ́ẹ̀ ṣe fọwọ́ tẹ̀ wọ́n lára kò sí bẹ́ẹ̀ ṣe touch erogenous zone ara wọn tó they will not feel like pé àwọn fẹ́ dó okó ìyẹn náà máa ń jẹ́ ara àwọn physical causes of hypoactive sexual disorder then sexual desire disorder then hormonal changes during or after pregnancy nígbà míì àwọn obìnrin míì tí wọ́n bá lóyún tí wọ́n bá ti bímọ tán báyìí hormone wọn lè change débi wípé okó ò ní wù wọ́n dó mọ́ àwọn míì bóyá pain of childbirth but pain of childbirth yẹn Ọlọ́run máa ń fi gbàgbé sí tó yẹ pé àwọn obìnrin before you know it wọ́n á tún ti ní oyún míì but nígbà míì ó lè fa postpartum depression wọ́n máa ń pè ní postpartum depression tó yẹ pé àwọn tó ti bímọ torí pain tó go through nígbà ọmọ yẹn ó lè cause àwọn physical damage kan bí àwọn fistula bí àwọn nǹkan kan àwọn pain kan tí ó lè mọ̀ mú kí okó wù dó ṣóyè wá then fatigue nígbà míì ó lè ti rẹ obìnrin ṣóyè wá due to overwork then àwọn medication míì máa ń wà tó máa ń pa sex drive especially obìnrin tó bá wà lórí drug bóyá bí antidepressant bóyá antidiabetes àbí àwọn anti blood pressure gbogbo àwọn oògùn bẹ́ẹ̀ yẹn ó lè pa desire obìnrin tóbìnrin ò ní fẹ́ dóko then history sexual history àbí àwọn nǹkan kan tí obìnrin yẹn ti go through bí àwọn anxiety bí depression low self-esteem history of sexual abuse obìnrin míì wà tó ti wà sexually abused rí obìnrin míì ti wà sexually abused tẹ́ pé bóyá ó ti jẹ́ victim of rape then trust issue with a sexual partner ẹlòmíì máa ń ní trust issue tẹ́ pé ẹni tó ọkọ ẹ̀ yẹn kò trust ọkọ ẹ̀ nǹkan tó dẹ̀ máa ń fà jù nìyẹn tó jẹ́ kí n dìídì mú tọ́pìkì yìí wá ṣóyé wa then ìmọ̀ tó jẹ́ kó yé wa pé nígbà míì kò kí ń sí underlying reason fún obìnrin láti má desire pé òun fẹ́ dóko ṣóyé wa then London trust issue yẹn still under the physical causes nígbà míì tí ọkùnrin bá ṣe nǹkan tó dùn obìnrin fún àpẹẹrẹ bóyá ọkùnrin bá dó ọmọ ọ̀dọ̀ ẹ̀ àbí bóyá house girl ìyàwó ẹ̀ tó bá sùn tàbí ọ̀rẹ́ ìyàwó ẹ̀ tàbí family member ẹ̀ tàbí èèyàn kan tó súnmọ́ tàbí ọkùnrin yẹn ṣe nǹkan kan tó wà painful ẹ rí i pé nígbà míì táwọn èèyàn bá send voice note yẹn ìyàwó mi ò láìkí okó kìnìkan tẹ́ bá béèrè yẹn ṣe ń tọ́jú wọn àwọn ń tọ́jú ẹ̀ o kódà àwọn ò lè má tọ́jú ẹ̀ nǹkan obìnrin yẹn nìkan ló lè ṣàlàyé àwọn nǹkan tó ń rò nínú ọkàn rẹ̀ tó ń trigger ìbínú nínú rẹ̀ nítorí wípé everything that has to do with sex has to do with joy from the inside tí inú obìnrin ò bá dùn sí ọkùnrin kò sí bí òbò obìnrin yẹn ṣe fẹ́ le so gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí obìnrin míì wà tí ò ní infection tí ò ní diabetes tí wọ́n ti ẹ̀ dábẹ́ fún gan tí wọ́n gédọ̀ ẹ̀ tó complete ṣùgbọ́n tí inú kan máa ń bi tọkọ ẹ̀ bá ti fẹ́ fọwọ́ kàn ìyẹn tí trust issue bá ti wà àbí problem àbí àwọn history tẹ́ pé àwọn sexual history tó jẹ́ pé obìnrin yẹn ti go through látọwọ́ ọkùnrin yẹn ṣé wá rí nǹkan tó wá jẹ́ kí sexual disorder fún obìnrin kó wà dangerous ní wípé tí obìnrin yẹn ò bá careful gbogbo ọkùnrin ni ó mọ̀ rùn sí tó ṣe wípé tí ó bá rántí ìwà burúkú tí ọkùnrin yẹn wù kíní yẹn máa wà triggered tó lè lead to chronic it could either be temporal or chronic ìgbà míì acute
tó jẹ́ pé tọkùnrin yẹn bá fọwọ́ kàn báyìí á dàbí pé abẹ́rẹ́ ló fi gún ni, inú máa bí ni, kò sí bí ọkùnrin yẹn ṣe wà romantic tó, inú máa bí obìnrin yẹn because òbó rẹ̀ ò ní le sí ọkùnrin, especially àwọn tó bá ní trust issues. The moment tó bá ti ń rí ọkùnrin yẹn inú máa bí wọn ni, instead kó bò wọ́n máa le sí ọkùnrin yẹn, kó máa desire láti rí, kó máa think of ọkọ àbí kó máa imagine the good time tó ti ní pẹ̀lú ọkùnrin yẹn, kó bò wọ́n máa le sí, kó máa wet, inú máa bí wọn ni, nítorí ẹ̀ṣẹ̀ tí ọkùnrin yẹn ti ṣẹ̀ wọ́n, tó ti fa ọgbẹ́, tó ti trigger egbò kan ní inú ọkàn wọn. Ṣóyé wa, gbogbo yẹn náà máa ń fa hypoactive sexual desire disorder fún obìnrin. Mo fẹ́ try láti ka comment ni. So a sọ wípé it can either be physical, a ti sọ̀rọ̀ nípa àwọn physical causes, then psychological things, nǹkan tó bá wà psychological tẹ́ pé it records in the brain of a woman, especially when the woman is hot. Maybe it's the man that hurt the woman, or it's the man that has done something that is terrible, whereby it's only that woman that can talk about it. All those things can come and have a detrimental effect on the sexual nature of that woman, and most of the time àwọn nǹkan yẹn ò kí ń heal. You can only manage it by being a good person, by being friendly to her, maybe gradually. The reason why this thing is not that eminent in men is that a lot of men, they have alternative to it, whereby if they are not comfortable with this particular person, they move to another person, especially those who have more than a woman or more than one wife. But for a woman don't have the opportunity to a lot of things that a man has opportunity to. So most of the time the woman might not even have any choice than to just remain like that. So gbogbo àwọn nǹkan yẹn ó máa ń kill sexual nature obìnrin towards that particular man tí ó ṣe nǹkan yẹn sí. So nígbà míì gbogbo àwọn ìwà tí àwọn ọkùnrin máa ń wù nígbà míì yẹn ó máa ń pa nature obìnrin, ó máa ń pa desire obìnrin. Ìgbà míì kò kí ń jẹ́ kí obìnrin kó lè ní feeling even towards them. Ìyẹn náà ló máa ń fa most of the things tẹ́ pé àwọn èèyàn máa ń sọ. That's why people complain, especially àwọn ọkùnrin pé àwọn ò like kókó most of the time, torí ẹ̀ ló fà táwọn fi ń bọ́ síta. And the thing is that's one of the things, the reason why I don't even do matchmake on my platform, because èèyàn tó máa pè tó máa sọ pé ìyàwó òun ṣe báyìí, tó bá réyàn míì náà ìwà burúkú tó wù sákọ̀ọ́kọ́ òun, tó bá tún continue wù sí eléyìí náà, bó ṣe pa nature, bó ṣe pa sexual drive tàkọ́kọ́ náà ló ṣe pa eléyìí. Torí obìnrin are emotional. Most of the time àwọn ọ̀rọ̀ tókùnrin máa ń sọ nígbà míì ó máa ń affect ọpọlọ obìnrin, the same way tó jẹ́ pé ọkùnrin nígbà míì tóbìnrin bá sọ̀rọ̀ tí ò dáa ó lè pa okó ẹ̀ má tiẹ̀ lé sí obìnrin yẹn for so many months. Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń rí nígbà tí obìnrin náà tí ó bá wà hot nínú ọkàn rẹ̀, and most of àwọn obìnrin yìí wọ́n ti ní hot nínú ẹ̀mí wọn against ọkùnrin yẹn, táwọn ọkùnrin yẹn ti misbehave, tán ti wà burúkú. Ìmíì tó ti dó ọmọ ọ̀dọ̀ ẹ̀, ìmíì tó ti dó ẹ̀gbọ́n àbábúrò ẹ̀ kan tó kàn wá bá yín ṣọlúdé, tó ti take advantage ọ̀rẹ́ or anything. Kò sí bó inú obìnrin yẹn ò ṣe ní bàjẹ́ sí ẹ. And ẹ má dẹ̀ gbàgbé pé ọpọlọ òun ló máa ń send signal sí gbogbo àwọn sexual nerve, sexual part of the body tó máa mú kí àti ọkùnrin àti obìnrin wà excited. Torí ẹ̀ láti sọ pé sex organ tó tóbi jù lára òun ni ọpọlọ. So anything tó bá ti affect psyche obìnrin àbí ọkùnrin ó máa ní direct impact on the sex nature of that particular obìnrin. Ó máa ń pẹ́ lára, kò ń ṣe nǹkan tẹ́ pé èèyàn lè sáré pé ó máa sáré kúrò. No. Most of the time, if the same man tó offend obìnrin yẹn tí ò bá come back to come and be a good partner, just to show her love, to show her care gradually and be patient with her, there is no how that woman's nature or sexual nature will be triggered back. So most of the time kì í ṣe circumcision ló ń pa òbò obìnrin, ló máa ń mú kí obìnrin má fẹ́ wà sexually excited. It's not circumcision, it's not age. Nígbà míì it could be this hypoactive sexual desire disorder yìí ó lè jọ̀hún, which can either be
psychological or physical. Nígbà míì dẹ̀rẹ̀ ó máa ń wà chronic lára obìnrin tó yẹ pé even tó bá kúrò lọ́dọ̀ ọkùnrin yẹn tó bá marry ọkùnrin míì náà the same problem tó ti níyẹn ó máa lọ ní lọ́dọ̀ ọkùnrin kejì náà tó yẹ pé ara rẹ̀ ò ní dìde sí okó mọ́ nítorí wípé sexual nature rẹ̀ has been hurt and he has been damaged. Ẹ má bínú ṣe rí àwọn pọ́ìntì yìí mo try láti mo gather from different sources ni so it's not that aligned so ẹ má bínú I will make sure that I make sure we touch all aspects of the lecture so that it will be detailed. So we said it can either be temporal or chronic, which we have talked about. Then, based on the definition, we said is a situation whereby a woman lost her sexual arousal or desire. Whereby she lost it. That means she has it before. Because most of àwọn ọkùnrin tí wọ́n máa ń complain pé ìyàwó àwọn kò láìkí okó kò ṣe gbá kò ṣàwò yìí, she was not like that before. Obìnrin yẹn ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀. If you ask question, if you are the type that if you listen to some voice notes, wàá rí wípé obìnrin yẹn ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ bí àwọn ọkùnrin yẹn wọ́n ní fẹ́ ṣàlàyé nǹkan kan tí àwọn ṣe táwọn fi ṣe obìnrin yẹn táwọn fi pa òbò ẹ̀ tó ra máa ń sọ pé nígbà míì kan ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àwọn náà pa ọkọ wọn nípa ọ̀rọ̀ sísọ nípa ọ̀rọ̀ burúkú nípa òórùn nípa ìdọ̀tí because ọkùnrin tó kọ́ ẹ̀ tí ń le tẹ́lẹ̀ tó ti ń ṣe dáadáa tó kàn déédéé ní all of a sudden okó ẹ̀ kàn déédéé kú lẹ́ẹ̀kan náà it was not like that before. The reason tó jẹ́ pé kò kí ń pẹ́ lára àwọn ọkùnrin ni pé àwọn ọkùnrin míì máa ń lọ alternative woman but the woman does not have alternative man. So the moment tí nature ẹ̀ bá ti kú sexual nature ẹ̀ bá ti kú pẹ̀lú ọkùnrin yìí ó ṣeé ṣe kó wà bẹ́ẹ̀ kíní yẹn dẹ̀ máa ń pẹ́ lára kì í tètè tán. So ara àwọn nǹkan tó máa ń fà á jù òun ni wípé if a man does anything painful tó dẹ̀ wà emotional bí emotional words tàbí àwọn ọ̀rọ̀ burúkú kan tó ti sọ tó ti fi pa iye obìnrin yẹn àwọn ọkùnrin dẹ̀ wà guilty of that. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin ọ̀rọ̀ tí obìnrin tíyàwó tóbìnrin yín sọ fún yín bóyá nǹkan tó dàbí secret ẹ̀ tó ti sọ fún yín ẹ ti fi bú ọ̀pọ̀lọpọ̀ wọn ẹlòmíì tó ní bóyá ó ní family problem ẹ ti fi bú ẹ ti ṣe gbogbo àwọn nǹkan yẹn ẹ ti ṣátà ọpọlọ ẹ ti mú kí brain ẹ kínú ẹ mọ́ ti ẹ̀dùn kínú ẹ mọ́ bàjẹ́ ọ̀pọ̀lọpọ̀ yẹn wà ní ó ń fi nǹkan pamọ́ fún yín ó ṣe nǹkan kan kò sọ fún yín kò ní sọ because èyí tó sọ fún yín jọ́sí náà ẹ fi bú náà ni kò dẹ̀ sí obìnrin tó jẹ́ pé inú rẹ̀ bàjẹ́ sí ọkùnrin each time tọkùnrin yẹn bá ti fẹ́ súnmọ́ báyìí ló máa rántí ìwà burúkú tó wù èpè lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin yẹn máa ń ṣẹ́ èpè náà máa ń ṣẹ́ because the woman you climb her chest you mind what you say to her tí ọkùnrin tó jẹ́ pé kúkú bára yín kò sí ń tọ́jà yín pọ̀ tó ẹ bá sọ̀rọ̀ tó bá bú ọ ẹjọ́ búra yín ẹ̀mọ́ bá tiẹ̀ lọ ni ṣùgbọ́n èèyàn tó jẹ́ pé ó ń fẹ́ tó tẹ wà nínú ilé tẹjọ́ ń súnmọ́ra yín tó bá sọ̀rọ̀ sí obìnrin ó máa dùn obìnrin yẹn ju ẹni tó jẹ́ stranger lọ tó gbogbo àwọn nǹkan yẹn nígbà míì máa ń pa òbò obìnrin so most of all these things are not even physical they are psychological obìnrin tẹ́ sọ wípé tó ti jẹ́ pé ó ti ń súnmọ́ yín ẹ ti jọ ń ṣe tẹ́ ti ń dóra yín tí ò sí wàhálà tẹ́lẹ̀ all of a sudden tó bọ̀ ẹ̀kan déédéé kú tó rẹ́ pé ẹ bá fọwọ́ kan kò ní wẹ́ẹ̀tì kò ní any feeling kò ní nǹkan kan definitely there is something that is wrong whereby nobody can say it except that woman herself most of the time àwọn obìnrin míì kàn ẹ̀ ń díọ̀ ni pé tó sájẹ́ ń dúró síbẹ̀ nígbà tí ò sí bòmí tí wọ́n lọ so wá rí wípé gbogbo àwọn nǹkan yẹn ní máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí máa ń fa tó máa ń pa sexual nature fún obìnrin then battery náà máa ń fà battery beating kéèyàn máa bá ta obìnrin kéèyàn máa na obìnrin ó máa ń pa sexual nature obìnrin ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá mọ̀ wípé obìnrin tẹ́ ẹ fẹ́ ẹ fẹ́ràn rẹ̀ mọ́ ẹ jẹ́ ó máa lọ lálàáfíà because nígbà tẹ́ ẹ bá jó lọ lálàáfíà yẹn tẹ́ ẹ bá ti fi battery tẹ́ ẹ ti bátà emotion rẹ̀ báwo ni ó ṣe fẹ́ tó bá réyàn míì gan tó fẹ́ wúlò fún òun gan fún rẹ̀ gan lè mọ̀ lè farabalẹ̀ fún ẹni yẹn mọ́ nítorí gbogbo anything tó bá ti wà psychological kì í san mọ̀ jẹ́ ntàn yìí jẹ́ ìyẹn tó máa ní psychological problem tó ọlọ́mọ jẹ́ kí ọlọ́mọ sọ àdìdàkudà ẹ̀rí wípé ọmọ manage ẹ̀ ní kí nìyẹn ò kì í san so gbogbo àwọn ọ̀rọ̀ burúkú àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá gbogbo àwọn secret ayé wọn tí wọ́n ti sọ fún yín tẹ́ ti rí àṣírí wọn tán tẹ́ fi ń bú wọn yẹn ẹ fi ń damage
láìfù àwọn obìnrin yẹn, ẹ fi ń damage emotion wọn ni. Tó bá dọ̀la tí wọ́n bá rí èèyàn gidi gan tó fẹ́ treat wọn bíi queen nítorí nature wọn tí ẹ ti pa yẹn, sexual nature wọn yẹn, wọn tún ní lè gbádùn ẹni yẹn náà nítorí àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ìwà burúkú tẹ́ ẹ ti ṣe sí wọn. So gbogbo àwọn nǹkan yẹn ni máa ń pa òbò obìnrin. It is psychological. Gẹ́gẹ́ bá a ṣe sọ pé many erectile dysfunction nínú àwọn ọkùnrin is more psychological than physical. Bẹ́ẹ̀ náà ni ti obìnrin. Torí ó easy láti mú kí ẹni téèyàn jọ ń relate kí ó ṣe kí ni kó ṣẹ̀yàn ju ẹni tí ẹ̀jọ̀ fẹ́ra yín lọ. Èèyàn bá bú ọ ní ìsìn tí ò sí ń tọ́ dà yín pọ̀, alùpùpù bù rẹ náà bù tiẹ̀ ọmọ bá tiẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni tẹ́jọ́ ń fẹ́, tẹ́jọ́ ń sùn, tẹ́jọ́ ń jí, tó bá bú ẹ yóò dùn ọ ju àjòjì lọ. Gbogbo àwọn nǹkan yẹn ilẹ̀ fi bátà emotion àwọn obìnrin yẹn. So ẹ̀yin ọkùnrin tẹ́ bá bára yín nírú nǹkan yẹn, ẹ rí wípé all these things will kill resolution, it will kill motivation, desire, orgasm and even arousal. Meanwhile, the reason tí àwọn ọkùnrin tán máa ń lẹ́rìn erectile dysfunction tó fi máa ń hàn lára wọn ni pé ó tètè wà physical. Bọ́n bá jí oko òun ò nílé, bọ́n bá súnmọ́ obìnrin oko òun ò nílé. Kẹ́ẹ̀dẹ̀ tó establish wípé ọkùnrin lẹ́rìn erectile dysfunction kò gbúdọ̀ jẹ́ ọkùnrin tó ń relate pẹ̀lú obìnrin ẹyọ kan. Because tó bá lo nǹkan kan tí ò ṣiṣẹ́ lára ẹ̀, wọ́n á ní kó tẹ́lòmíì náà bá lò tí ò ṣiṣẹ́ lára ẹni yẹn, ìgbà yẹn lẹ tó lè establish ẹ̀ wípé this thing is not working. Because ìwọ lè ló kó ṣiṣẹ́ reconnect. Nígbà míì wọ́n máa ń ní alternative. I've reconnected on YouTube. So let us type yes if we can hear me on YouTube. Ẹ já tẹ yes. Àwọn ọkùnrin máa ń ní alternative. Tó bá dẹ̀ lẹ́rẹ̀ erectile dysfunction ó tètè wà physical. Tókùnrin bá ti jí tó ti rí pé òun ò lẹ́rẹ̀ction tó wà pẹ̀lú obìnrin tán gbé gbogbo tó gbókó ẹ̀dọ́ tó kọ́ ẹ̀ òṣìṣẹ́ tó kọ́ ẹ̀rọ tó dàbí indomie, òun náà ti mọ̀ pé òun ti lẹ́rẹ̀ erectile problem. A mọ̀ bá ṣe lọ treat rẹ̀. Ṣùgbọ́n obìnrin lè mọ̀ because obìnrin ó kó sí lára obìnrin. The only thing tẹ́ fi lè mọ̀ náà nígbà tó obìnrin bá wà pẹ̀lú ọkọ rẹ̀ for a long period of time tó fọwọ́ sí erogenous zone lára ẹ̀ tára ẹ̀ remove tí èdìdẹ tí èṣe kankan, òun náà ni yóò fi mọ̀ wípé òun ti ní this sexual desire disorder is a disorder. Nǹkan tí ò dá ni pé kí obìnrin wà kó má máa feel pé òun fẹ́ dóko tó dẹ̀ ti jẹ́ adult. But the fact pé òun feel pé o fẹ́ dóko, you have desire, you have sex urge yẹn ò mí pé kó lọ gratify the wrong way. Ẹ má jà gbàgbé pa láwọn tí wọ́n ti ní ẹ̀tọ́ sí dídó ń làwọn tí wọ́n ti gbéra wọn sílé. Bẹ́ẹ̀ as pé o tí ìmárì sílé yẹn ìyẹn ò mí wípé sexual nature ẹ máa kú. You must be having that feeling once in a while, especially tó bá ń ovulate is normal. A dẹ̀ ti sọ wípé fún èèyàn tó bá jẹ́ celibate àbí èèyàn tó jẹ́ virgin tí ò tí ní ọkọ tí ò dẹ̀ tí fẹ́ mọ̀ ṣèrànù, tó bá nírú urge yẹn you can go and do cold water bath. Tó bá ṣe cold water bath, it will cool down your temperature because ara àwọn symptoms àwọn hormones yìí ni wípé wọ́n máa increase temperature. So tó bá fi omi tútù, tó bá rọ́ omi tútù sórí tó wẹ̀, your temperature will cool down. So it will help you to be able to control yourself. And most of the time, most celibates are busy. If you are busy, you are someone that is hardworking, you don't even know you are ovulating, not to talk of having too much urge. But fún àwọn tí wọ́n ti ní ọkùnrin nílé, yàtọ̀ fún lọ́kùnrin nílé gan, definitely there will be feelings. How much more èèyàn tá a ti wá gbé níyàwó tó ti lọ́kọ nílé. So ẹni tó bá ti ní hypoactive sexual desire disorder yìí, kí obìnrin yẹn kó jókòó kó ronú kí ni nǹkan tí ọkọ rẹ̀ yẹn fi ṣe. Torí àwọn ọkùnrin míì ẹlòmíì á kàn sọ̀rọ̀, ẹ kàn bá ta obìnrin pẹ̀lú ọ̀rọ̀, ẹ kàn sọ̀rọ̀ burúkú sóbìnrin. Ìmí inú yín bá sọ̀rọ̀ síyàwó ẹ̀ báyìí, ẹ̀yin tẹ́ jájòjì gan ẹ̀ mọ̀ra lẹ̀ mú ni pé àṣeyàwó ẹ̀ náà ló ń sọ àwọn ọ̀rọ̀ yìí fún. Ó sì tún ní kó tún gbóbò wá, tó bá tún dalẹ̀ wá tún lẹ̀ tún fẹ́ dóra yín. Èpè nírú wọn máa ṣẹ́ fún yín because they are not happy with you. Irú wọn bẹ́ẹ̀ yẹn, ìmí inú wọn kàn máa ń ní ìbálòpọ̀ yẹn in pain ni because our mind is far away. So gbogbo àwọn nǹkan yẹn ìní máa ń fà bí àwọn emotional words like sleeping with your relative. Ọkùnrin míì wà tó ti dó ọ̀rẹ́ ìyàwó ẹ̀, ó ti dó ẹ̀gbọ́n ìyàwó, ó ti dó àbúrò ìyàwó, ó ti dó ọmọ ọ̀dọ̀, bó anything dó ebù ló ti dó. Kò sí bí irú ọkùnrin yẹn ò ṣe nípa sexual nature obìnrin tó bá tiẹ̀ fẹ́ dóbò rìn jìnnà. Má tiẹ̀ jẹ́ kó jẹ́ ẹni tó tiẹ̀ jẹ́ ẹbí àbí ará sí ìyàwó rẹ̀ because ó lè pa sexual nature obìnrin yẹn tó máa pa motivation, á pa arousal fún, ó máa pa desire ẹ̀. At the end of the day, kọ́lọ̀ ń jẹ́ kó lè wúlò fún ọkùnrin míì nítorí gbogbo ọkùnrin ló máa rùn sí irú obìnrin yẹn. Àti wọ́ o àti ẹni ọkùnrin tí ò tiẹ̀ sí níbẹ̀ tó yẹ pé òun gangan kọ́ ló fa disorder yẹn fún un, kọ́ ló fa mental disorder yẹn fún un, gbogbo wọn ló máa rùn sí. Ṣóyé wa, so gbogbo àwọn nǹkan yẹn ni ó máa ń fà. So a sọ pé many sexual dysfunction nínú obìnrin is not always due to age.
it's not always due to age or dryness because obìnrin 32 33 tó lóun dry ibo lẹ ti fẹ́ ibo sáyẹ́nsì wo lẹ fẹ́ fi ṣàlàyé yẹn at the age of 32 kò tẹ̀ ẹ́ kóbìnrin máa complain dryness ṣóyè wa á rí wípé gbogbo àwọn emotional trauma yẹn ìní máa ń fà tí ara obìnrin fi máa ń kú sí okó tó yẹ pé kò tiẹ̀ níbẹ̀ fẹ́ fọwọ́ kàn gan ara ẹ̀ ò ní dìde then it's not always due to dryness or circumcision or mind most time it is chronic and psychological ó dẹ̀ lè persist for a long time ẹ rí àwọn obìnrin míì ọdún 5 ọdún 4 mẹ́ta nígbà míì wọ́n sì jọ wà nínú ilé pẹ̀lú ọkọ wọn wá sì ní nǹkan kan ò ṣẹlẹ̀ àwọn òdòra àwọn kò sí sex kò sí kankan ọlọ́mọjà arógun èṣù inú ilé yẹn ọlọ́run nìkan ló lè sọ bálàfíà ó bá jọba níbẹ̀ inú ilé tọkùnrin àtobìnrin wà tí wọ́n sì ti fẹ́ ra wọn sí ìpọ́n sì fẹ́ ra tí wọ́n dẹ̀ dóra wọn ọdún 2 mẹ́ta nítorí òbò obìnrin yẹn ò le sí okó kò sí bóbò obìnrin ṣe fẹ́ le nígbà tí emotional damage bá ti wà nínú ọkàn ìtẹ́ bá ti bátà emotion obìnrin ṣóyè wa bí ẹ̀yin ọkùnrin bókó yín ṣe máa ń kú tóbìnrin bá rí yín fín tóbìnrin hùwà burúkú sí yín tóbìnrin sọ̀rọ̀ àlùfáàǹṣá sí yín bí tàbó disrespect yín yẹn tàbóbìnrin ń rùn yẹn bí okó yín ṣe máa ń kú yẹn bẹ́ẹ̀ ni okó obìnrin náà máa ń kú nígbà tẹ́ bá hùwà burúkú sí obìnrin bẹ́ẹ̀ lára obìnrin náà ṣe máa ń kú so kàn lè dédé mọ̀ pé tàbí ká ẹ mọ̀ send voice note ìyàwó mi láì kéke yẹgbẹ́ tí mo lè ṣe tí ẹ̀yin ọkọ béèrè kan tẹ́ ẹ fi ṣe obìnrin yẹn ó máa ní tẹ́ ẹ fi ṣe kò kúkú rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà tí ò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ yẹn nǹkan kan ló máa fà á tó fi wá rí bẹ́ẹ̀ nísìn bẹ̀yìn èé fẹ́ accept wípé bóyá ẹ ṣe tí ò dáa kẹ́ ẹ ti ẹ̀ fájú obìnrin yẹn mọ́ra so ó máa ń pass hyposexuality yìí àbí hypoactive disorder yìí ó jẹ́ nǹkan tẹ́ pé ó máa ń pass for a long period of time kí ló ń ṣe ń bẹ̀ yẹn kò sí tó ń ṣe o lásàmẹ́ǹtì ni so a rí wípé gbogbo àwọn nǹkan yẹn ó máa ń wà psychological tó dẹ̀ máa ń mú kí sexual desire kó low fún obìnrin and it can persist for a long period of time ó dẹ̀ lè cause hyposexuality just like we have said and it doesn't heal nígbà míì kò kí ń heal èèyàn kàn lè manage ẹ̀ ni because ó máa ń cause pain no matter how friendly you are the moment tó ẹnìyẹn bá ti rántí tó bá ti trigger nǹkan tí bàbí memory nǹkan tó fa disorder yẹn fún tó fa hypoactive disorder yẹn fún tó bá ti lè wà triggered báyìí definitely her body will come down immediately and that one alone can make her to not even want to have any sexual relation with either you or any other man ṣóyè wa because she will start having this feeling that all these men they are the same thing. And when it is registered in the brain it is psychological ọpọlọ ni kò sí nǹkan téèyàn fẹ́ ṣe bó fẹ́ even táṣọ èèyàn bá dọ̀tí téèyàn bá fẹ́ fọ̀ is your brain that will tell you that this cloth is dirty go and wash it gbogbo àwọn nǹkan tá à ń ṣe yìí is coming from the brain so once the brain is interpreting giving the negative signal to the body there is no how the body will not come down so gbogbo àwọn nǹkan yẹn ò ní ó máa ń fà definitely it will be like punishment to her because the moment somebody that does not even see the reason to either to be with a man or to be touched she doesn't see the reason because she's not feeling like she wants to touch someone or she wants someone to touch her irú èèyàn yẹn gan kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe fún tí ò ní dàbí punishment lára ẹ̀ because she will not be responsive you understand she will not be responsive. Now let's go to possible cure or solution or treatment. You understand? For the one that is psychological now, it can be cured by sweet words, character, love, care, positive behavior. And it takes months or even years before it can be healed or cured. So let all what comes from you be positive. Ìwọ ọkùnrin tó bá mọ̀ wípé o wà ní ọwọ́ obìnrin tó ní irú that kind of condition let everything tó bá máa wá látọ̀dọ̀ let it be positive at every point in time. If you are the type tó máa ń pariwo tó máa ń jágbe you flare up at everything make sure that you come to a stage whereby you become caring.
you become emotional, whereby you show her love and care, you tell her sweet words, because those are the things tó lè heal irú àwọn nǹkan báyìí ní ara obìnrin. Because tá a bá ń sọ̀rọ̀ nípa pé wọ́n ń lo nǹkan, even drug ńgbà míì, especially àwọn orthodox drug yẹn, wọ́n máa ń ṣe kí ni, wọ́n máa ń ní side effects náà dẹ̀ tún máa ń ní gan, ó tún máa wá tún wà chronic ńgbà míì tó ẹ̀ tún ṣẹ̀fẹ̀ máa cure ẹ̀ ni. So the natural cure to this hypoactive sexual desire only that the partner should be good. The partner should come to a stage whereby it becomes more caring, good relationship, good communication. Yes, good communication, sweet words, character, behavior. At times you can even give her treats. You can treat her such that maybe you go out home away from home. Boya, if you have hotel, you can just very close place or a far place. Better still, when you change environment like that, it can help that woman to be able to erase that memory. Even tí ó bá tiẹ̀ nílé lọ tán, at least it will cure a bit, so that at least the interest will start coming back. ẹ rí i pé àwọn tó máa ń ní mental physical, all this mental issue, lunatism and all of that, wọ́n máa ní kán máa treat wọn, kán máa care fún wọn, kán máa show wọn ní love, show wọn ní care. Because most of the time nígbà míì, even tọkùnrin bá ṣe obìnrin, tó yẹ pé ọkùnrin gan ló pa sexual nature obìnrin, ọkùnrin náà ló máa heal ẹ̀. Èèyàn tó ó wá lè jẹ́ the same person or another person, but it is still a man who will heal that thing, who will heal that pain or that hurt in you. And the person that will heal it will be someone that will let gbogbo nǹkan tó bá ń come láti ọ̀dọ̀ ẹ̀ kó jẹ́ positive thing. So that memory burúkú yẹn ó máa lè kúrò ńbẹ̀. Ẹ má jẹ́ ká gbàgbé pé oxytocin inú hypothalamus part of the brain ló ti ń wá. Ṣé mọ̀ pé the brain is divided into 3 regions. We have the midbrain, the forebrain and the hindbrain. Lọ́ndà midbrain, nínú midbrain ibẹ̀ ni hypothalamus and thalamus tó máa ń control pain and relief, ibẹ̀ ló wà. Inú hypothalamus yẹn ibẹ̀ ni oxytocin ti ń wá, which is one of the sex hormone. So òun ló ń control pain àti relief. Téèyàn bá ní heat, tó bá yàn heat èèyàn sìn àbí nǹkan kan kànyàn lára tó dùn yàn, it is the hypothalamus that will send signal to the brain, making you to feel that pain. Òun ló fi máa feel pain yẹn, because it is that region ló máa interpret pain. That same region náà ló máa interpret pleasure or relief. So when that part of the brain is interpreting pain every time, there is no how that woman will not be used to it. That's why you see a lot of women whereby their sexual nature is completely dead. They don't even think, and they are not celibate though. Because if you are a celibate, you want to live as a celibate, you don't even need any sexual excitement or desire or arousal, because initially you don't have a man around and you even don't even need to be aroused. But àwọn tó ní ọkọ nílé, fún wọn láti dá sexual nature wọn padà, because gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tán lọ ń dóbò níta yìí, wọ́n kàn náwó ànádànù ni. Tó bá mọ̀ pé o fẹ́ dóbò, fẹ́ ẹni yẹn, sódà owó tó bá ná sọ́dọ̀ ẹ̀ kò ní jẹ́ pé owó wọgbó. But ní situation tó jẹ́ pé o ò fẹ́ nìyẹn, ọkàn ń kówó fún ni, èrè ò sínú lágbó kà. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ń lọ síta tó sẹ́yìn pé nítorí wípé níyàwó yín ò láìkì oko, kí ló dé tí ò fi láìkì ẹ̀? Why can't you sit her down and flashback? Ṣé mọ̀ pé àwọn ọkùnrin wọn fẹ́ accept pé àwọn ṣe tí ò dáa? Always right ni wọ́n ti wọ́n. Always right ò ní àwọn tí wọ́n máa ń fẹ́ ṣe. Ìní máa ń dífá fún gbogbo àwọn nǹkan yìí. Problem tẹ́ ẹ̀ bá dẹ̀ fix, ìwà tẹ́ ẹ wù tẹ́ fi pa òbò obìnrin tó wà nínú ilé yín, the same ìwà náà lẹ́ fi pa míì tẹ́ bá fẹ́ náà. Nígbà bá fẹ́ yún náà ṣùẹ̀ṣùẹ̀ fún bí oṣù mélòó àbọ̀dún ọdún kan ó ti ẹ̀pẹ̀ tán ọdún kan ẹ̀tùnjó náà jùlẹ̀. So why can't you attack the problem from the root? Kò sí bó ṣe jẹ́ ọkùnrin tó mọ wà burúkú, tó mọ sọ̀rọ̀ òdì, sọ̀rọ̀ àlùfàǹṣá, ọ̀rọ̀ tẹ́ni ti sọ fún ẹ nígbà tẹ́jọ wà lójú ìfẹ́, tó mọ lo against ẹ̀, tó wà rò wípé irú èèyàn yẹn ara ẹ̀ máa lé sí ẹ, kò possible. So ìgbà míì tẹ́ bá bẹ̀rẹ̀ ẹ tó circumcise wọn ni àwọn ọ̀sán wọn tiẹ̀ wá circumcise ẹ ṣe ń tọ́jú ẹ, àwọn tiẹ̀ wá ń tọ́jú ẹ, kí wá ló wá ṣẹlẹ̀? Ẹni yẹn ti ní hyposexual desire disorder ni, ó ti ní disorder, ó ní nǹkan kan tẹ́ ẹ ṣe fún un tí ò dáa, tẹ́ ẹ lè pé jókòó kẹ́ ẹ bí léèrè pé what did you do to her? Because most of the time àwọn ọkùnrin náà máa ń fẹ́ wà treated as king or as baby. Inside every man there is a king that want to rule, that want to reign. There is also a boy that want to play or a baby that want to be cared for. Every woman also must be cared for.
nígbà míì sì rèé tí obìnrin tó bá ń wu àwọn ìwà tí ò kí ń wù tẹ́lẹ̀ when it comes to all these sexual things it calls for questioning and answer. So ọbẹ̀ àwọn ọkùnrin yẹn fẹ́ ṣe yẹn, meanwhile that is the only cure fún hyperactive sexual desire disorder. Cure rẹ̀ nìyẹn, to treat the woman well, to be positive. It can be cured by sweet words. At times I used to tell people when they send voice note that go and buy her gift, buy her something that she likes most, give her gift, present it to her. Kò ń dìgbà tóbìnrin bá ń ṣe birthday nìkan lèèyàn ra nǹkan wálé fóbìnrin, kò dìgbà tó bá ń sọjọ́ bí, kò dìgbà tó bá ń ṣe anniversary. Buy her things so that maybe she be able to tell you what you did. Àwọn obìnrin míì wà tẹ́ pé àwọn ọkùnrin wọn ti already pa emotion wọn ti pa conscience wọn débi pé kò sí ní tọkùnrin yẹn lè ṣe fún wọn tí wọ́n tiẹ̀ wo ibi tó wà sáàbò, nítorí wípé the man has done what, he has killed their conscience completely pẹ̀lú ìwà burúkú, àwọn ọ̀rọ̀ burúkú, àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà. So fún àwọn kinní yìí láti padà sí normal, there must be sweet words, there must be positive behaviour, caring. Let all what will come from you be positive. Then forgiveness. For the woman should think about what the man does that really hurt her heart, that makes her sexual desire towards that man to calm down. Yes, because the solution lies in the hand of that woman. The solution is not elsewhere. At times, that's what I do tell people, or people sending voice notes. Go and work on her. Go and work on that woman, because orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, kò sẹ́ni tó ní kó mọ̀ wá yàwó mi tó bá kò fẹ́ yàwó mi àbò fẹ́ wó bò mí. But don't forget pé nǹkan tó ṣe síta àkọ́kọ́ tó bo ẹ̀ fi kú ọ́ ṣe sí kejì yìí náà. Tó o bá make sure wípé o make a correction yẹn by being good, coming back to be positive, so that the sweetness of that video will come back. Because tẹ́ bá lọ wo gbogbo àwọn ìyàwó mi láìkí oko, mo lọ wó bò mí, òbò mi tó wà náà ò lè pẹ́ lọ́wọ́ rẹ̀, because kò wá òbò yẹn for the good reason, the wrong reason ló wá fún, and it's not going to be temporal, kò lè permanent. Èyí tó gbé sílé tó ti fún ní mental disorder yẹn, because kẹ́kọ̀ọ́bìnrin mọ́ fi òpó òun fẹ́ dókó gan is a mental problem, is a mental disorder, because inú ọpọlọ làwọn nǹkan yẹn ti ń wá. Ó kàn jẹ́ wípé tó bá fìlẹ̀ o gbúdọ̀ lọ exhibit ẹ̀ the wrong way, there must be self control. Ṣùgbọ́n pé o ti ààrẹ tiẹ̀ ti wá kú tán pátápátá láìsí pọ̀ jẹ́ celebrate gan, there is always feeling. Sometimes if you are less busy and you ovulate, you will know that you have urge, just that you are not ready to exhibit it. Kámọ́ ti wàásù èèyàn tó lọ́kàn lé, so ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ pa sexual nature obìnrin yín, ẹ tètè lọ padà ṣe restitution pẹ̀lú wọn, so that there will be peace. Then the woman too has a lot to do. Tó bá jẹ́ obìnrin tó rí wípé sexual desire ti kú either towards your man or towards gbogbo àwọn ọkùnrin, because àwọn obìnrin míì wà tẹ́ pé wọn ò sí pẹ̀lú ọkọ wọn mọ́, wọn ò sì fẹ́ wà pẹ̀lú ọkùnrin míì mọ́, nítorí wípé ọgbẹ́ ọkàn tí wọ́n ti ní ó ti pa sexual nature wọn. If a woman like that, pray for grace to forgive. Think of that thing. Ṣé ó dún ọmọ ọ̀dọ̀ ẹni, àbó dún ẹ̀gbọ́n, àbó dún àbúrò ẹ̀, àbí best friend ẹ ló lọ wùwà burú, àbó ní nǹkan kan tó ṣe, àbó náà ẹ̀, because ẹ̀yin ọkùnrin tó bá gbá obìnrin létí lẹ́ẹ̀kan, tóbìnrin bá lo 100 years nínú ilé ẹ̀, kò lè gbàgbé ọjọ́ kan tó gbá létí, kò lè gbàgbé, kò ń tánú obìnrin, kò sí bó ṣe lè bẹ obìnrin tó, ó sì lè máa gbà fún ẹ nítorí wípé kò ní alternative, but time tó fi ń gbà fún ẹ tó fi ń do yẹn, èpè ló ń gbé ẹṣẹ́. Obìnrin tó gbá létí lọ́sàn tó wá ní kó mọ gbóbò ẹ̀bọ̀ lálẹ́, tí ò bá tiẹ̀ ní choice ju kó gbóbò yẹn lẹ̀, ó máa ṣépè fún ẹni. Tó gbogbo àwọn nǹkan yẹn ní máa ń pa òbò obìnrin, ló máa ń pa sexual desire àti sexual urge fún obìnrin. So a sọ wípé the part of the brain tó ṣe kíni, tó ń interpret pain yìí, which is hypothalamus, tí oxytocin ti ń wá yẹn, tí ẹ bá ti ń ṣe dáadáa, tí ẹ ń try láti mind àwọn ọ̀rọ̀ yín, tẹ́ ń show love, tẹ́ ń show care, tẹ́ ń sọ̀rọ̀ gidi, àwọn ọ̀rọ̀ tútù, even if she doesn't listen or she's acting as if she doesn't hear, the brain is recording it. The brain is recording it. Ẹ rí wípé nígbà míì tẹ́ bá ń kọ́ àwọn ọmọdé, especially àwọn ọmọ tán kéré tán pátápátá yẹn, ìmí inú wọn kàn lè jókòó kó mọ̀ wò yín. Tẹ́ bá ní say after me, ó lè má dá yín lóhùn. Tẹ́ bá ní kán wá ka nursery rhymes, àwọn yòókù ẹ̀ lè máa kà kóun má dáhùn. The same thing tán kà tí ò dáhùn yẹn, ó máa lọ máa kà nílé. Ó máa sọ bó ṣe ń sọ yẹn, ó máa sọ tó bá dé ilé. Because bó ṣe ń gbọ́ yẹn kò kàn wulẹ̀ dáhùn ni, the brain is recording it.
bẹ́ẹ̀ náà ló ṣe rí because obìnrin is more or less like a baby kò sí bóbìnrin ṣe dàgbà tó bébì náà sì ni so tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ gidi tẹ́ ń sọ pé ẹ nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́ ń bẹ̀ pé kó má bínú àpéjú bóyá nítorí gbogbo nǹkan tẹ́ ẹ ṣe even tí ò bá respond tó bá ní òun ò tiẹ̀ ráyè owó tó dijú mọ́rí just continue to be good that is the therapy that is the only thing you can do ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin míì gan tán wà romantic tó ṣe pé gìrìgìrì gbogbo ọwọ́ wọn ò lè bí ìgbágún ọ̀pẹ ni gbogbo orú àwọn nǹkan yẹn náà you need to start correcting it ọ̀pọ̀lọpọ̀ àwọn African men náà wà guilty of all these things whereby they are not even romantic gbogbo nǹkan ayé tí wọ́n báyìí gìrìgìrì ni gbogbo nǹkan yẹn náà kì í mú kó kára obìnrin gan dìde because there is no drug or injection that can cure this thing apart from love apart from showing love and showing care so that ìfẹ́ yẹn á padà wá ìwọ náà wà tíjọ́ tó ti ń kóbìnrin gbogbo òbó pay as you go tó ń ṣe kiri tó bá calculate gbogbo iye owó tó ti náà ní ẹ̀sán ó lè ti kọ́lé dé lintu tàbí kó ti kọ́lé dókè ní nǹkan tó kàn ró tó jẹ́ pé tó bá kàn rọra ra nǹkan kéékèèké kan tó wá fi tù lójú ńlé love will come back to that house instead of wasting your money tó bá rọ̀mọ̀ pé bòmíì náà ló fẹ́ lọ rèé fẹ́ lẹ́gálẹ̀ kò sẹ́ni tó ní kọ́kùnrin ọmọ fẹ́ yẹ ìyàwó tó bá wù ú gbọ́dọ̀ jẹ́ wípé ńgbà tó òun lólówó ẹ̀ tí èèfi hàn tí ó fi tọ́jú wọn. But why can't you walk around that woman in the house? Nǹkan kan náà lẹ́sà àṣọ síra yín kó tó di pé ẹgbà fúnra yín. So that is the cure. That is the cure to this sexual desire disorder. The cure or the treatment is being positive, having a positive mindset, changing your character and your behaviour. Àwọn baba ńlá wa tí wọ́n ń fẹ́ yàwó tó pọ̀ yẹn báwo ni wọ́n ṣe ń ṣe tí àwọn ìyá kan wà nínú ilé tí wọ́n fi ilé wọn lẹ̀. Dẹ́sọ̀ ìpọ́kọ́ lẹ́kọ̀ọ́ lómi ò fẹ́ yàwó kejì fẹ́ yàwó kẹta ìyáálé pátápátá yẹn yóò jókòó sí bẹ́ẹ̀ ni ó gbogbo èèyàn ló máa respect ẹ̀ bẹ́ẹ̀ ni wọn ò ní lọ ṣé ọkọ yẹn lè mọ̀ wùwà burúkú kó mọ̀ sọ̀rọ̀ àlùfàǹṣá kó sì ti rí wípé òun tún ti lórogún kínú obìnrin yẹn wá dùn láti wà ń bẹ̀ dóò sàjẹ́ pé méjì obìnrin ò dénú kò sóbìnrin tó fẹ́ pé méjì àfẹnití bá ń purọ́ àbọ́kùnrin bá ti ní tóun ó ṣe nù kò sí ní téèyàn ó ṣe but ọkùnrin yẹn ló máa ní láti apply wisdom to be able to make sure pé òun ò pa nature àwọn sexual nature fún obìnrin ṣóyé wa. So I said if you try to be positive at all time then she can change all these things will start correcting you will see there is no mystery anywhere there is only ignorance there is no magic ignorance ni wàá rí wípé ìwọ gan ọkùnrin gan tí ń wò mí báyìí àbóbìnrin tó ń wò mí báyìí òun gan mọ nǹkan tó ń ṣe tí gbogbo àwọn nǹkan yìí fi bẹ̀rẹ̀ tó fi di wípé obìnrin yẹn ara ẹ̀ ò lè sí òun mọ́ kò sí wetness mọ́ kò sí anything kò sí excitement mọ́ the man will know what he did the woman will know what the man did to her to have made her to not to have all this urge again towards her man so that is the cure. So àwọn sexual disorder tá à ń sọ yìí it is psychological it is emotional it is physical it was caused by most of the time the partner ṣóyé wa hypoactive sexual desire disorder and it's a gradual thing kí làwọn symptoms yẹ o ní little or no interest in sexual activity little interest or no interest at all in sexual activity no sexual thought or fantasy kò tiẹ̀ ní sí ronú pé I'm missing my husband or I'm missing my man I want to have my man around kò tiẹ̀ ní sí yẹn kò sí pé yóò miss èèyàn kò sí pé ń miss ara wọn kò sí kankan bá wà ní ilé gan náà gan séèmù náà ni kò sí yàtọ̀ disinterest in initiating sex kò kàn ní ìwú láti máa initiate ṣẹ́ni tá rẹ̀ ò tiẹ̀ dìde mọ́ tá rẹ̀ ò wẹ́ẹ̀tì mọ́ tá rẹ̀ ò dé sí ọkùnrin so ni ó mọ̀ sọ pé òun ló mọ̀ lọ bá ọkọ ẹ̀ pé òun kó lẹ́ni tó libido ẹ̀gán ti already kù disinterest in initiating sex ó yẹ kóbìnrin lè máa initiate sex nínú ilé mo ti ṣe pre-recorded fún yẹn obìnrin gbúdọ̀ lè sọ fún ọkọ ẹ̀ pé òun fẹ́ dóko tí ò bá dẹ̀ sọ ó gbúdọ̀ ní bó ṣe máa wà romantic to the end wípé the husband will know that this woman is sexually active she is having urge you understand because you are already together so kò yẹ kí èèyàn ṣe máa tún máa tijú Bible says they were naked and they were not ashamed ṣóyè wa the another symptom is difficulty in getting pleasure from sex ẹ̀rọ obìnrin mi báyìí a kàn ní ohun ò tiẹ̀ kúkú ní any feeling kan kó sáà ṣe kó sáà dìde náà ní ohun ò tiẹ̀ sí nǹkan tó kàn ẹ mọ̀ pain of childbirth gan pain tó lágbára ni ó ju pain tó yẹ pé kéèyàn máa go through ẹ̀ láì ní pleasure of that sex that lead to that pregnancy pain ni pé o fẹ́ bímọ gan ó pain tó le ní kò yẹ kí pleasure máa wà ahead of that type of pain
tá a bá ti dúró ti àwọn èèyàn níbi tán ti ń lébọ̀ rí àbí tá a fún àwa bá bímọ rí á mọ̀ wípé kì í ṣe pé bóyá bread and butter ni èèyàn gbọ́dọ̀ go through irú pain yẹn kó mọ̀ wá sí pleasure fún sex wípé you have the pleasure ṣé bí pleasure yẹn náà ló mọ́ mú wọn gbàgbé pain ọmọ bíbí yẹn tí wọ́n tún fi mọ́ ń lóyún lọ́mọ wọn so kò sí ni nígbà tí ò bá wá sí pleasurable intercourse kí ló wá fẹ́ jẹ́ payback fún pain of childbirth ṣáàrí wípé iṣẹ́ tí Ọlọ́run ti ṣe iṣẹ́ àṣepé ni ara àwọn symptoms ẹ̀ nìyẹn difficulty in getting pleasure in sex ẹlòmíì àkàndókó náà àkàndóṣá náà ni kò rí jagasm kò mọ nǹkankan kò kẹsà àwà bẹ́ẹ̀ náà ni obìnrin tó bá wà nílé ọkọ tí ò dúró oko kò sí nǹkan tó ń dúró ṣe ń bẹ́ẹ̀ kó lọ wá solution síra ẹ̀ bẹ́ẹ̀ ni torí tọ́ ọkùnrin bá ní oko gidi lọ́wọ́ secondary lọ́mọ Ọlọ́run ló ń sọmọ ayé náà la wà tààrẹ̀ tí ò bímọ ajá ò sì ní jòkú ẹ̀ ajá ò ní jẹ òkú ẹ̀ torí Ọlọ́run ló ń ṣe ṣíṣe gbogbo èèyàn ló IVF gbogbo àwọn ìyá náà ọkọ mi ọmọ mi mo jòkótì ọmọ mi mo jòkótì ọmọ mi mo jòkótì nígbà gbogbo ọmọ bá soríire tán tí wọ́n gbalé ọkọ wọn lọ tí nìkan fẹ́yàwó náà fẹ́yàwó wọn náà ṣe kúrò lọ́dọ̀ bàbá kí lè tí wọ́n tún jókòó bẹ́ẹ̀ ọkọ wọn náà jókòó tì mọ̀jẹ̀ ń tàn yín jẹ ọkọ wọn ni tọkùnrin bá sì ní oko gidi lọ́wọ́ ẹ mọ̀ dóra yín lọ títí ayérayá nípẹ̀kùn ni as much as tẹ bá ti ní strength so yé wa so dídó yẹn ò ní kókó dídó ní kókó obìnrin tó bá wà ní ọkọ kó lọ wá bí ó ṣe gbádùn oko ọkọ rẹ̀ kì í so kó bòmí oko ọkọ rẹ̀ wá bó ṣe gbádùn oko ọkọ rẹ̀ torí pain ní pregnancy and childbirth kì í ṣe pain kékeré téèyàn ní gbádùn oko torí ní ìsìn ọ̀gbádùn oko reach orgasm ara rẹ̀ ọ̀gbẹ́ tí o gbádùn ọ̀gán kò o ní fíìlì ẹ̀ tọ́ ọ bá sì lóyún ó sì lọ rè go through pain nínú labour room kí wàhálà lámọ̀ rí where is now the pleasure then lack of pleasurable sensation during genital stimulation is also part of the symptoms of HSDD hypoactive sexual desire disorder ara àwọn symptoms ẹni lack of pleasurable sensation during genital stimulation omi ìpè tán bá ń fọwọ́ kan àwọn erogenous zone bí àwọn ìdọ̀ bí àwọn ọmú bí àwọn ara gbogbo àwọn nǹkan tó máa ń mú excitement wá yẹn when they are touching all those zones obìnrin yẹn ò ní wà kò ní feel pleasurable sensation kankan ara àwọn symptoms so ìwọ obìnrin tó bá ti nírú àwọn symptoms yìí kò mọ̀ pé o ti ní hypoactive sexual desire disorder. Number 1, little or no interest in sexual activity o ti ẹ fẹ́ gbọ́rọ̀ òkú àtòbò rárá you don't even want to hear it then few or no sexual thought or fantasy o ti ẹ ronú okó rí tó o sì ti wà nílé ọkọ you are not even thinking about okó kò tí ẹ sí nǹkan tó kàn wọ́n bá ń sọ gan inú ọ̀rọ̀ bí ọ ni o ti ní problem tó o bá mọ̀ you have problem ẹni tí ó bá lọ́kọ ńlé bóyá widow ni àbí single mother àbí sisi ọ̀tọ̀ nìyẹn ṣùgbọ́n wọ́n tó ti lọ́kọ ńlé tọ́tọ́ ti fẹ́ ọ sílé o ti wà ní ilé ọkọ wọ́n wá ń sọ̀rọ̀ oko ọlọ́ọ̀fẹ́ gbọ́rọ̀ oko o ti ní problem mà that's another symptoms then disinterest in initiating sex obìnrin tó bá ti lè initiate sex tí ò lè bẹ̀rẹ̀ oko dídó tí ò lè bẹ̀rẹ̀ sex nígbà tá a sọ̀rọ̀ nípa a teachable teacher a sọ wípé a teacher must be teachable ntọ́ ọba tó bá yẹ kọ́ ọ ṣe tọ́ ọmọ lọ rèé kọ kò sí nǹkan tó wà láyé ìtẹ̀yìn ò lè kọ́ gbogbo èyí náà àmúwá látọ̀run akọni òun rè lákọ yìí bẹ́ẹ̀ ni àwọn Google scholar tí wọ́n dẹ̀ ṣe research tí wọ́n gbé sórí online pé ká mọ̀ ká àwọn náà kàwé dé bẹ́ẹ̀ ni tọ́ ọba mo kó dó èèyàn máa ń kọ́ bá ṣe máa ń dóko lọ rèé kọ́ kó o mọ bá ṣe máa ń béèrè oko lọ́wọ́ ọkọ tó ti fẹ́ yàn sílé torí mi ò mọ tẹ́ǹtì jú sí tọ́lọ́ mọ̀ pọ̀ fẹ́ dókójókòó lé bàbá rẹ̀ oko lọ fẹ́ rè dó ń lé ọkọ so yá báhùn then disinterest in initiating sex wọ́n tó bá ti jẹ́pọ̀ wà ó jẹ́yàwó lé ọ̀ lè béèrè okó ò lè sọ fọ́kọ ẹ̀ pé ó fẹ́ dókó ò lè seduce ọkọ ẹ̀ kó o wọ àwọn aṣọ tó máa wà seductive bí ìgbèyàn bá ń tan rẹ̀ jẹ níbi bá ń fi ìyà jẹ rẹ̀ ni bẹ́ẹ̀ ni tó bá sì mọ̀ pé ọ̀fẹ́ dókó mọ̀ ṣe celebrate jókòó nílé bàbá rẹ̀ kọ́ ọmọ gbatẹ́gùn then difficulty in getting pleasure from sex kí láǹfààní okó tó odó tí ò dùn mẹ́ láǹfààní okó tó odó tó ò gbádùn ẹ̀ ara àwọn symptoms of HSDD nìyẹn hypoactive sexual desire disorder then lack of pleasurable sensation during genital mutilation pé tán bá ti ń during genital stimulation not mutilation stimulation ṣóyè wá time tó bá ń stimulate genital kò ní sí sensation ara àwọn symptoms ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀ yẹn kọ́kọ́ ronú báwo ni ọkùnrin tí ẹ̀jọ̀ ń ṣeré yẹn gan ṣe jẹ́ ṣé ó ti ṣẹ́ ẹ́ ni because à ń sọ wípé kóbìnrin fọkàn sí okó tó bá ń dó tí ò bá sọ́kàn ẹ̀ bẹ́ẹ̀
tí ò sí mind obìnrin yẹn gan nínú okó yẹn, definitely kò sí bó ṣe máa wet, tàbí tínú bá ń bí, tàbí bóyá ó ti circumcise ẹ̀, tàbí bóyá ó ti dàgbà, all those things are just normal causes of these things. bẹ́ẹ̀ tí gbogbo yẹn ò sí ń bẹ̀, ó jẹ́ ni tó nífẹ̀ẹ́ rẹ, ọlọ́run tiẹ̀ tún wá bọ́ ṣe, ẹ̀ tún ti fẹ́ra yín, ẹ̀ tún wá nífẹ̀ẹ́ ara yín, ó ti wà nínú ilé ẹ̀, and all these things is happening. Sit down and ask yourself, ṣé ọkùnrin yẹn ṣẹ̀? Ọkùnrin gan lè béèrè ṣé mo ṣẹ̀ ẹ́ ni, torí mi ò mọ àwọn ìgbéraga míì tó kàn gbọ́ ego pọ̀ fáwọn ọkùnrin. ìjọ ń bá ayẹ tí ń lù wọ́n báyìí, mí inú wọn ó blọọkù mi ni. Ìgbéraga ti pọ̀ jù, ẹ ti pa àwọn obìnrin sára, ẹ ti pa wọn, ẹ ti pa òbó wọn, ẹ ti pa sexual nature wọn, ọpọlọ wọn gan ti ẹlòmíì ọpọlọ ẹ ti yí sẹ́yìn látàrí ìwà burúkú. Àwọn ọkùnrin míì wà tẹ́ pé wọ́n ní àwọn ìyàwó bí àwọn muslim friends wa tó níyàwó bóyá méjì mẹ́ta, they know how to manage these women, tẹ́ pé each of them máa ṣe competition ni. ṣé báwọn kan nìyẹn? If you don't have wisdom to relate with two women at the same time, concentrate with one. O ní láti wá jẹ́ pé kó wá máa wà burúkú, kó máa pa obìnrin lára sínú, kó máa pa sára. So tí o tó ti experience gbogbo symptoms yìí gẹ́gẹ́ bí obìnrin, jòkó kó obìnrin rẹ léèrè ṣé ọkùnrin yẹn ṣẹ̀ ẹ́ ni, kí ló ṣe fún ẹ? Ìwọ tó bá dẹ̀jọ́ ọkùnrin náà tó bá ti dé pé ìyàwó mi ò láìkí okó, ẹ má mọ̀ complain pé ìyàwó mi ò láìkí okó, ẹ̀yin gẹ́ ẹ wà romantic, ẹ̀yin gẹ́ ẹ gbogbo ẹ̀ náà it is well ni. You're not romantic. If tó bá wà romantic tó jẹ́yàn tó yẹ pé ìwọ gan o wà loving, o wà caring ni, kí lè tó yẹ pé kò tiẹ̀ níyàwó rẹ ò ní láìkí. Mo béèrè wò, kò láìkí okó rẹ, okó ta wá tún ni kó láìkí. Jọ̀ọ́ ń gbọ́dọ̀ pé wọ́n gan náà gan ọ̀ náìsì, pọ̀lọpọ̀ yín ẹ̀ náìsì. Ìmí ìbá ti ránjẹ́ lé báyìí, ó ti ṣe ń tójú òṣè rínu, wọ́n gbọ́dọ̀ wà mọ́ bọ́ bí ọba ìlú ni. Kò sí tó burú nù kéèyàn ṣe ọkọ èèyàn bí ọba, ṣùgbọ́n o gbọ́dọ̀ wà mọ́ ọ̀pẹ́rẹ́sì obìnrin nítorí wípé ọ̀n ra nǹkan sínú ilé, o gbọ́dọ̀ wà mọ́ ọ̀pẹ́rẹ́sì ẹ̀. Ògo tí Kristi gbé wáyé, mi fẹ́ lọ sínú pé bóyá a fẹ́ mọ̀ wàásù, but Jesus was glorious, but he doesn't oppress us with his glory. Kò gbé ògo rẹ̀, ó fọ ẹsẹ̀ àwọn apostoli, he washed the feet of the apostles. Ó sì ní bí Kristi ṣe fẹ́ ìjọ, bẹ́ẹ̀ ni kí ọkọ kó ṣe fẹ́ aya, bí Kristi ṣe fẹ́ ìjọ. Ìníkọ́ ọmọ ṣe tí ọba mọ̀ pé kọ̀ tí Ọlọ́run ò, ṣùgbọ́n ẹ mọ̀ wà romantic, ẹ mọ̀ nífẹ̀ẹ́, ẹ mọ̀ fìfẹ́ hàn sóbìnrin. Kò yí sí kóbìnrin ó kò lè bá rẹ̀ kọ̀ mọ́ bọ̀ kọ̀ wá jẹ́yàwó ẹnìkan kẹ́ ẹ tún wá mọ́ wá bànújẹ́ ń bẹ̀, kò dáa, mental problem ni. Irú obìnrin yẹn ó kò ní ìwúdó, kò síbò tí wọ́n kó ẹ̀ ṣe lè le tó, inú ọmọ bíi ayọ̀ ọmọ rìn sókò gan ni. So yeah, bound. So that is the only cure for this thing, is to be loving, to be caring, to forgive and to come back, and let there be a sober reflection of when exactly does this thing happen. O lè jẹ́ ọkùnrin kó o dó ọmọ ọ̀dọ̀ ìyàwó ẹ, kó o feel pé ọkàn ìyàwó yẹn tún sì máa rí bákan náà pẹ̀lú rẹ̀. Ẹ já show me care, ẹ já show me love jàre, show me love. Ẹ bá ń tẹ like, ẹ tẹ love, kẹ share, ẹ like, ẹ love, kẹ share. Mọ́mí Títílọlá, you are welcome ma. Ẹ já like, ká love, ká dẹ̀ share. Ṣóyé wa, o lè dó ọmọ ọ̀dọ̀ ìyàwó ẹ, kó o dó ẹ̀gbọ́n ìyàwó ẹ, àbúrò ìyàwó ẹ, ọ̀rẹ́ ìyàwó ẹ, kó o mọ̀ wùwà burúkú, kó o wá feel pé obìnrin yẹn ọkàn rẹ̀ sì máa remain the same with you. Kò possible. Sexual nature ẹ̀ ló máa kọ́kọ́ lọ pa straight. Arousal, resolution, feelings, sensation, gbogbo àwọn nǹkan yẹn gbogbo ẹ̀ máa kú lójijì ni. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé ńgbà tó ṣeṣe ló pọ̀ ó kẹ̀rajà tó rìn jìnnà lọ́rẹ̀ẹ́ wá raw materials tó fẹ́ mọ́ kó kiri, ó lè mọ́ bínú, ṣùgbọ́n kò lè dàbí kó wá jẹ́yàn tó súnmọ́ pẹ́kípẹ́kí. Ọkùnrin mi yóò do ọmọ ọ̀dọ̀ ìyàwó ẹ̀, yóò do àbúrò ìyàwó, yóò do ẹ̀gbọ́n ìyàwó, ọmọ ò lè wá lọ́lùdé ńlé wọn. Àwọn ọkùnrin olókoòkò mẹ́bí wọ́n pọ̀ gan-an. So gbogbo orú àwọn nǹkan yẹn ó lè fa mental disorder, because obìnrin tí ò bá feel pé òun tí ò mọ ní feeling pé òun ní urge, tó dẹ̀ jẹ́ ọmọdé tó ti wà nínú ilé ọkọ, tí ò dẹ̀ máa feel pé òun tiẹ̀ ní ìdọ́kọ òun, irú ẹni yẹn ó ti ní sexual disorder tá à ń sọ yìí. And it is psychological. Think of what happened so that you be able to be able to fix things. Then lifestyle náà nígbà míì, the treatment, apart from being positive, let everything that will come to you, to that woman, be positive. Let everything that will come from your mouth, let it be good. You can fix things. Àìmọye damage relationship that are fixed. You can fix things. Go and work with that woman, walk around her.
bẹ́ẹ̀ ni because ìmí tó fẹ́ lọ píìkì náà nígbà bá tún wà burúkú sí yàn náà séèmù tó ti ṣẹlẹ̀ lákòókò náà ni ó ṣẹlẹ̀. Then apart from that à ń try láti sọ wípé it is that point níbi tí problem yẹn ti wà triggered, it is that same place that you can solve it. Mọ́mí Saitano ẹ sọ pé you're absolutely right, emotional abuse can be damaging. Bẹ́ẹ̀ ni, emotional abuse, these things they are more of psychological than physical things. It is emotion ni tó bá dẹ̀ ti wà damaged bẹ́ẹ̀ yẹn it will go straight to the psyche. Kì í ṣe gbogbo ìgbà pé ìyàwó mi ò like oko náà ló due to circumcision, no. ṣóyè wa kò ń ṣe wo ìgbà ló jẹ́ physical kìíní tó yẹ pé female genital mutilation, no. The fact pé circumcise obìnrin gan ní kóbìnrin máa gbádùn oko ó kàn depend lórí ọkùnrin ni. àti sọ bọ́n ṣe ń dó àwọn tán ti gédọ̀ fún, àti sọ bọ́n ṣe ń dó wọn pé wọ́n ń dó wọn láti wájú. There is a place there are erogenous zones you can touch àti ṣe yẹn. But all these things tí mo sọ yìí they are psychological, they are emotional. Emotion ni kò sí ni physical abuse, emotional abuse. Àwọn ọ̀rọ̀ burúkú táwọn ọkùnrin máa ń sọ ló máa ń pa òbó obìnrin ni. Kò sí ni obìnrin wà emotional jọ ọkùnrin. Ọkùnrin sì lè ní sex láì nífẹ̀ẹ́, ọkùnrin sì lè dó obìnrin láì nífẹ̀ẹ́ obìnrin bí obìnrin ò lè dó ọkùnrin láì nífẹ̀ẹ́ ọkùnrin yẹn. Kò sí ni punishment ẹ máa fún wọn, pain lẹ máa fún àwọn obìnrin yẹn. So please let us go back and make restitution. Nígbà míì ó lè má jẹ́ nǹkan tó sáré yá láàrin ìṣẹ́jú márùn-ún. Ẹlòmíràn ni mo ti bẹ́ẹ̀ mo ti bẹ́ẹ̀ ọjọ́ mélòó lọ fi bẹ́ẹ̀. Yes, ó sì wà ní month gan, ó sì wà níbi tí nǹkan yẹn ò tí ì heal. Obìnrin mi month she has not yet healed, kò tí ì wà heal. Àbóbìnrin tó nà tó bàtà ẹ̀ tó gbá létí. Woman kan send voice note recently pé ọkọ àwọn na àwọn tẹ́ pé ọmọ oṣù kan ó rólù jábọ́ lọ́wọ́ àwọn táwọn gbọ́ ọmọ oṣù kan lọ́wọ́ tó bá wọn létí. Ọmọ àwọn sì rólù lọ́wọ́ àwọn jábọ́, ó sì fi orí báyìí ó fi gbá ṣíà. Ọmọ èèmọ́ tó dọmọ. Ṣé irú ìwọ ọkùnrin yẹn ṣó kàn fíù pé tó bá tún dó obìnrin yẹn tó bá gbà fún ẹ lálẹ́ ọjọ́ yẹn o rò pé lẹ́dàá rẹ̀ ò ní ṣe pè fún ọ ọ̀ní tó gbá létí débi pé ọmọ oṣù kan jábọ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀yin ọkùnrin ìwà yín ọ̀pọ̀lọpọ̀ yín ìwà yín ò dáa, I'm telling you. So just like mommy said pé emotional abuse can be damaging, that is just the truth. Ó máa damage tó dẹ̀ máa kọ́ sí nǹkan tẹ́yìn ṣe láàrin ìṣẹ́jú bíi méjì mẹ́ta yẹn ó lè take months or years fún obìnrin yẹn láti wà healed. Obìnrin sọ fún ọ pé ó sọ̀rọ̀ bóyá ìwà tí baby papa rẹ̀ kan tó ti mọ̀ fún tẹ́lẹ̀ wù àbí bóyá wà tẹ́nìkan wù sí pé kínní ẹ̀sìn wàájà ò sì sáré fi bú. Ẹlòmíì jẹ́ àǹtí ẹ̀ kan bóyá àǹtí ẹ̀ kan ní pírọ́blẹ́mù kan pé kínní tó sọ fún ọ o ti fi bú pé ṣe bá àǹtí ẹ̀ náà rí bàjẹ́. Báwo ló ṣe fẹ́ imagine kírú ìyẹn kó má ní emotional problem nínú ọkàn? Báwo ló ṣe feel pé kára rẹ̀ máa le sí ẹ? So apart from the fact that and I'm saying that making restitution, correcting things, bringing positive behavior is part of the treatment. Is in fact is the one that carry about 80% of the treatment of this disorder, especially tó bá jẹ́ ẹni tó cause damage yẹn náà ni ló tún padà wá ṣe correction. But you have to be patient. Ìṣe nǹkan ṣe ṣúẹ́ṣúẹ́ mí ìbá ìbí wọn bá ti ní ọba parí ìjà kínní kan yá bẹ̀ yá mọ́ bínú tẹ́ bá tún ti délé ńgbà tí ọba tún fi lo ọjọ́ kìíní ọjọ́ kejì ọkọ tún ti gbé wà burúkú ń wọ̀. Àárín ìjọ kan náà ni ó fi hùwà bí áńgẹ́lì nígbà bá ṣe pé kínní yóò tó yọba fi lo bí ijọ́ méjì ó tún ti gbé wà burúkú wọ̀. Ìyàwó sì ni tó fẹ́ lọ mọ́ fẹjọ́ sùn mọ́ kọ́mọ́dà bí ìpẹ́jọ́ rẹ̀ ti pọ̀jù wọ́n wà kúkú dákẹ́ wọ́n wà mọ́ manage situation yẹn lọ bí ṣe máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀gbànú. Ní pé ọkùnrin jókòó pé irú ọ̀rọ̀ tó sọ èèyàn kì í sọ sóbìnrin, especially obìnrin tó ti wà nínú ilé rẹ̀. Kí náà ló tún kù lẹ́yìn ìgbà téèyàn bá ti bóbìnrin sùn kò sáǹfààní kankan nú òbò torí ẹ̀ la ṣe ń lẹ́ni tí ọba tí ìlọ́kọ kó pa òbò rẹ̀ mọ́ tọkùnrin bá ti dó ẹ ó ti dọba nìyẹn. Bẹ́ẹ̀ obìnrin tó ti gbé sílé tẹ́tí tó ti ń bá sùn tó ti ń bímọ fún ẹ ó ti bìlífù wípé ó ti rí gbogbo àṣírí òun. Tó o bá sọ̀rọ̀ sírú obìnrin yẹn ọ̀rọ̀ yẹn máa dámèjì ọkàn rẹ̀, ó máa dùn ju kí ará àta kan tí ò rí wòwò ẹ̀rí sọ̀rọ̀ sí lọ. Honestly ará àta ọba àbújù bẹ́ẹ̀ lọ kí ẹjọ́ búra wọn kò sí èèmọ̀ náà ni kò sí nǹkan kan bẹ́ẹ̀. Àmọ́ wọ́n tó ti jọ dóra yín ìmí inú yín ó mọ̀ sọ̀rọ̀ àlùfànṣá, ìmí wọn máa fokó yín inú gòkè ní inú karahun ògbìn ni wọ́n máa parí iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ sí wọ́n ní kẹ́ ẹ̀ máa jòkó síbẹ̀ yẹn. I'm telling you tó bá jẹ́ àṣà lẹ bá pàdé
ibẹ̀ yẹn ni ò ní ẹ máa jókòó sí nítorí pé ìwà ọ̀pọ̀lọpọ̀ yín ìmí inú tẹ́ bá ràn bàbá arúgbó tí wọ́n dàgbà tán ìyàwó wọn fi ìyá jẹun tẹ́ mọ̀ rí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà kì í ṣe pé ìyá ń jẹ́ èèyàn burúkú o tán ìyá ń bá sọ̀rọ̀ tán bá sọ sacrifice tí wọ́n ṣe fún yín àtàn ìwà burúkú tán bàbá yẹn wù ńgbà tán wà ń sàn góòde ẹ mọ̀ kan sára sàn ìyá ni pé bóun náà ṣe kóòpù nígbà yẹn àbí bàbá tán sọ wípé yóò mọ ìwà burúkú tí ó mọ nà àwọn tí woman kan ní mọ́mí ọlọ́kan àwọn nà àwọn lost oyún oṣù méjì níbi tó ná àwọn tó oyún oṣù méjì jábọ́ lára àwọn táwọn bẹ̀rẹ̀ sí rẹ́ jẹ́ oyún tó ti pé 8 weeks plus ẹjọ́ ṣé irú obìnrin yẹn ṣó lè gbàgbé ni kò sí bó ṣe fẹ́ gbàgbé ìwọ sì ti nà ó ti bẹ̀ ó ti rò pé ó ti tán nú ẹ̀ ẹ mọ̀ tó ti tẹ́ ẹ̀ bá ní sùúrù ẹ mọ̀ wulẹ̀ fẹ́ yàwó tó bá jọ́kùnrin tó mọ̀ pé you don't have 100% you don't have sùúrù don't bother to marry honestly wọ́n ní àwọn tó oyún oṣù méjì ó ti nà àwọn tó oyún oṣù méjì bàjẹ́ lára rí tẹ́ ẹ bá sì rí bàbá náà ẹ̀sìn ẹ lè mọ̀ pé òun ló wu ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà tí ìyá yẹn ń sọ pé ó wù ń gbà yẹn toró ti gentle nísìnyí ó ti simple wọ́n ní bí wọn ò bá ní meeting l'Abuja wọ́n ní Lagos Island wọ́n ní Port Harcourt àwọn ń ṣe meeting rọ́ọ̀sì ni àwọn girlfriend ni wọ́n ń gbé lọ gbogbo àwọn places yẹn àwọn ò sì gbúdọ̀ béèrè so irú yẹn ní ìsìn lẹ́yìn kéèyàn ọmọ ṣàdúrà ọ̀rọ̀ kí lẹ fẹ́ bá rú ìyá ń sọ sẹ́ẹ̀nì ọ̀dárí jiyàn ni àbẹ́ẹ̀nì torí òye mi ẹni tó ọ̀nà tó ní sí bàjẹ́ mọ́ lára ẹ mọ́ ronú pìwàdà ẹ mọ́ hùwà gidi lẹ́yìn ọkùnrin torí gbogbo nǹkan yìí àwọn ọkùnrin náà fàájú 85% of this sexual female hypoactive sexual desire in female yìí it is caused mostly by men ẹ̀yin lẹ damage ọpọlọ àwọn obìnrin yìí tọpọlọ wọn ò fi wà responsive sí okó so fún wa láti correct ẹ it is this same you náà lẹ máa padà ọkùnrin bá bẹ yàwó ẹ kò sí ní tó burú ń bẹ ìwọ tó o bá mọ̀ wípé o ti dàgbà o lè bẹ obìnrin mọ́ wulẹ̀ fẹ́ yàwó even kó o jù lọ gan the moment tẹ́tí tó ti fẹ́ yẹn tó ti dìyàwó ẹ̀ time tẹ́ ń dóra yín yẹn ẹgbẹ́ nìyí bẹ́ẹ̀ ni the two shall become one táwọn ẹlẹ́sìn ń fi interpret monogamy yìí the two becoming one is talking about sexual intercourse because òun náà ló sọ ní 1 Corinthians 6:16 àbí 16:6 ni pé when you join with an harlot you become one becoming one yẹn is talking about intercourse torí ẹ̀ la ṣe sọ pé àwọn tí wọn ò tí ì fẹ́ra wọn kí wọ́n mọ̀ dóra wọn nítorí pé tẹ́ ẹ bá ti dóra yín ẹ ti dìkan ìkan tẹ́ ẹ dì yẹn kódà kí ìwọ ọkùnrin kó jẹ́ pé 20 years ló fi ju obìnrin lọ tó o bá ti fẹ́ time tẹ́ ń dóra yín yẹn ẹgbẹ́ ni yín you are one so kò sí tó ní kó o ṣẹ́ kó o mọ̀ bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ mọ̀ wà burúkú ẹ̀ wà á mọ̀ fọ̀rọ̀ bò mọ́lẹ̀ sorry tẹ́ ẹ sọ fún obìnrin pé you are sorry tẹ́ ẹ sọ nǹkan it will go a long way jíkẹ́ mọ́ aṣojú ayé ẹlòmíì lọ Shoprite yóò sáré lọ ra nǹkan wá yóò sáré kò sí nǹkan ẹgbẹgbẹ̀rún tẹ́ ẹ fẹ́ rà nígbà míì wọ́n ní tí $1 ṣe ẹgbẹgbẹ̀rún ìdọ̀bálẹ̀ ò ṣe nígbà míì tẹ́ bá ra nǹkan wáhùn kò lè ṣiṣẹ́ nínú ọkàn obìnrin kí ibi kẹ́ ẹ sọ fún un pé kọ́mọ bínú wà tẹ́ ẹ wù kí ló wà ń bẹ́ẹ̀ ìmí inú yín ò lè sọ fóbìnrin pé kọ́mọ bínú ẹ̀ẹ́pọ̀ mọ́ hùwà burúkú náà ni gbogbo orú àwọn nǹkan ilẹ̀ ẹ̀kọ́ sì sínú ọpọlọ obìnrin tó bá yé obìnrin mi yóò ní mental problem yóò ní depression kẹ́ni tó ní depression anti-depression drug gan ìmọ̀ pa òbò ìmọ̀ pa sexual nature ìmọ̀ pa okó ni obìnrin àbọ́kùnrin tó bá wà lórí antidepressant anti-diabetes anti-blood pressure gbogbo àwọn nǹkan yìí wọ́n máa ń ní drastic reduction in sexual in libido torí àwọn oògùn yẹn wọ́n máa ń go straight to sexual nature wọ́n máa ń reduce wọ́n máa ń yín sexual nature wọ́n máa ń yín libido lẹ́ni kan lè ṣiṣẹ́ lára tó wá rí wípé gbogbo àwọn ọ̀rọ̀ burúkú yìí dáméèjì ni máa ń fà sínú ara obìnrin àtúnṣe yẹn òun ló lè cure 80% of this thing tó dẹ̀ wà confam I'm telling you then another treatment is to stop certain medication àwọn medication míì wà tó ṣe pé máa ń ní negative impact lórí sex drive obìnrin bí àwọn antidepressants meanwhile you have to see your doctor because ìwọ tó bá ní depression gẹ́gẹ́ bí obìnrin tó bá wà lórí antidepressant drug má sọ pé bóyá nítorí wípé wọ́n pa sexual nature kó wá dédé stop pẹ̀lú òjijì I'm not a doctor I'm only a researcher lọ rèé bá dókítọ̀ kó ṣàlàyé fún wọn tí wọ́n bá wá gbà fún ẹ pé kó stop àwọn oògùn ẹ bẹ́ẹ̀ tí wọn ò bá gbà fún ẹ pé kó stop ẹ má stop antidepressant drug ìwọ tó bá jẹ́ pé o jẹ́ patient if you are a patient that has depression and you have been on drug continue your depression drug continue láti wà ní orí drug rẹ má sọ pé bóyá nítorí wípé wọ́n ti sọ wípé ìmọ̀ pa sexual nature kọ́ wa lọ rè stop oògùn rẹ o sọ mọ̀ wípé health rẹ ó kọ́kọ́ ṣe pàtàkì nù ẹni ara ẹ̀ bá yá ní dókó so
now tó bá jẹ́ pé emotional issue gẹ́gẹ́ bí mọ́mí Saitano ṣe sọ yẹn, if it is emotional issue your doctor can recommend counseling. Àwọn CBT máa ń wà láwọn hospital, àwọn specialist hospital, àwọn cognitive behavioural therapist yàtọ̀ fún sex therapist gan, CBT máa ń wà. Tó bá jẹ́ nǹkan tó wà emotional, you might need to see counselor. You might need to see counselor just to counsel, to talk to you, because nígbà míì àwọn obìnrin wọn èé fẹ́ sọ àwọn nǹkan tí ojú wọn ń rí pẹ̀lú àwọn ọkùnrin. Nígbà míì gan ẹ rí obìnrin míì tí ò ní tó bá tiẹ̀ fẹ́ ìyàwó gan kọ́ ni problem àwọn, pé ìyàwó gan bó fẹ́ ìyàwó gan kọ́ ló dùn àwọn, pé because kí làwọn gan gbádùn lára rẹ̀. Nígbà tí wọ́n bá narrate gbogbo àwọn nǹkan tí wọ́n ń go through, ẹ̀rù Ọlọ́run gan ó ba ẹ̀yin gan ẹ̀ ní mọ̀ ń tẹ́ sọ. So tó bá jẹ́ pé emotional problem ló pa sexual nature rẹ gẹ́gẹ́ bí obìnrin, go and see doctor. Doctor will recommend counselors to you. Àwọn èèyàn wà tán wà trained in that line to be able to counsel you so that you be able to lighten that burden in your heart. Tó ráhàn burden kan wà tí obìnrin bá gbé sọ́kàn jù gan, yàtọ̀ fún pé yóò pa sexual desire gan, ó tún lè fa mental problem. So I said doctor can suggest counseling. Learn how to communicate better with your partner. Ṣóyé wa, or a partner that have sexual techniques for more pleasurable experience. Nígbà míì a woman might need to just isolate herself. Kò ń ṣe pé ó ní COVID o, kó wà with àwọn tó ń fẹ́ràn rẹ̀, kó surround ara rẹ̀ with people who love her, maybe her relative or her old friends. Àwọn ọ̀rẹ́ mi wà, báwọn family friend mi wà tó ṣe yí pé they are caring. You can stay with them. There are people tó yẹ pé wọ́n máa ń múyàn feel positive about oneself. They will give you the reason to live, the reason for you that you need to stay alive. You understand? Ìyẹn tún máa ń fúnyàn ní excitement. But if you are with people who are always making you to feel negative, kò sí bí irú obìnrin yẹn bí ò ṣe ní problem. So you might need to surround yourself with those who have techniques for more pleasurable experience. Nígbà míì tí ọkùnrin ò bá wà romantic gan, ó lè pa òbò obìnrin. Because if there is no foreplay, a ti sọ̀rọ̀ nípa mucosa cell, pé there is a mucosa cell tó wà nínú òbò obìnrin, pé bẹ́ẹ̀ tí ò bá sí foreplay, mucosa cell yẹn ò ní ṣiṣẹ́. Àwọn ọkùnrin míì wọn mọ foreplay, all what they do is just to go straight to sex. Gbogbo tiwọn bí rape ni irú yóò gan lásán kò lè mú kí sex wà pleasurable fún obìnrin. So if a woman gets someone who have a techniques for pleasurable sexual relation, that person might be able to train them in order to be able to get a better sex life. Ṣóyé wa, fún ètò bá wà emotional. Then tó bá jẹ́ pé ètò wà premenopause or menopause ni, then you can always get your lubricant àti sọ̀rọ̀ nípa yẹn fún àwọn tó bá yẹ pé menopause ló fa low sex drive tiwọn. Ṣóyé wa, bẹ̀ṣẹ̀ ẹ̀mọ̀pá sọ pé kì í ṣe gbogbo ìgbà ló jẹ́ pé age, kì í ṣe gbogbo ìgbà ló jẹ́ circumcision, kì í ṣe gbogbo ìgbà ló jẹ́ pé inú obìnrin ò dùn àbí inú ẹ̀ bàjẹ́. Nígbà míì ó lè jẹ́ disorder from the psyche, from the ọpọlọ. Ṣóyé wa. Then lifestyle náà, you may need to change your lifestyle fún ìwọ obìnrin tó bá ní low sex desire yìí. Àwọn lifestyle tó ní láti change: smoking. Àwọn obìnrin míì máa ń mu sìgá, àwọn obìnrin míì máa ń mu ọtí. Sìgá àti ọtí wọ́n máa ń impair sexual, wọ́n máa ń damage sexual life nature ni, because channel tí ó máa mú kí ẹ̀jẹ̀ flow lọ síbi sex organ yẹn, àwọn smoke yẹn, because sìgá tobacco náà fi ń ṣe, tobacco contain nicotine yẹn ó máa obstruct the flow of blood to the genital. Tí ẹ̀jẹ̀ ò bá ráyè flow lọ sí okó àbí òbò obìnrin, kò sí bókó ṣe fẹ́ le, kò sí bóbò náà ṣe fẹ́ wet. So ìwọ tó bá jẹ́ obìnrin tó bá mu sìgá tó mutí, stop it, because alcohol máa impair, ó máa inhibit flow of blood ni, which can in turn have a detrimental effect on your sex nature as a woman. Ṣóyé wa. Then you can exercise regularly. Obìnrin gbọ́dọ̀ lè stretch gbogbo limbs ẹ̀, obìnrin gbọ́dọ̀ lè stretch ẹsẹ̀, kó kẹ́sẹ̀ sókè, kó kàtàn sókè, ṣe everything ní time tó bá ń dóko. Obìnrin gbọ́dọ̀ lè ṣe àwọn nǹkan yẹn, obìnrin gbọ́dọ̀ lè ṣe àwọn exercise yẹn. Nígbà míì obesity, obìnrin bá wà obese, obìnrin míì á kàn sanra. No fine, Ọlọ́run dá àwọn míì tán sanra bẹ́ẹ̀ tán lè gbé ara wọn.
so nígbà míì tó bá ṣe exercise náà ó lè damage sexual nature fún obìnrin. You can exercise regularly because nígbà míì you know sex itself is exercise. So tí obìnrin tára ẹ̀ bá ti wúwo tí ò lè dá gbé ó lè máa feel uncomfortable during the intercourse itself. She might start feeling uncomfortable because ó máa rí bí wàhálà ni bí èèyàn bá ń disturb ẹ̀ ni ó ṣe rí. So yé wa, so a sọ wípé àwọn sex àwọn lifestyle tí ò da yẹn kóbìnrin stop ẹ̀. So yé wa. Then sexual experimentation like different positions, role playing, you play your own role as a woman because nígbà míì if a woman does not have interest in doing sex gan-an tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ rí wípé kò ní participate nígbà tán bá ní ẹ mọ̀ bọ́ ẹja wá center house sport o sáré o fò o sínú àwọn tó ń throw javelin o sí nínú àwọn tó ń ṣe nǹkan kan sáwà bẹ́ẹ̀ náà ni nígbà tó inú rí odò náà sí tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí nígbà tí obìnrin ò bá kanlẹ̀ ní interest in sex tí ò sí ọkàn rẹ̀ nínú dídò yẹn tí wọ́n á ní ẹ mọ̀ bọ́ kán wá dóra wọn àbí òun àtọkọ rẹ̀ tó bá láwọn fẹ́ dóra kò ní play role kankan yọkàn buwọ́ lẹ́rẹ́ náà ní ọmọ ohun tí wọ́n ń ṣe bí ìgbà tí wọ́n bá ń pidán á rí i pé irú yẹn gan kò lè fún obìnrin láàyè láti exercise different positions and styles which might kuku now in turn lead to low sex drive for her. Ṣóyé wa. Then stress relieving techniques. Ṣóyé wa. Bí àwọn nǹkan tó máa relieve stress. Ṣóyé wa. Obìnrin lè ṣe so that a lè mú torí nígbà tá à ń sọ̀rọ̀ nípa àwọn physical causes a sọ pé fatigue náà lè fà ó lè fa low sex drive fún obìnrin tóbìnrin bá wà tired tó ti wà stressed. So as a woman you can practice a stress relief technique àwọn nǹkan tí ò ní jẹ́ kó over stress ara ẹ because tiredness náà gbà mí ìmọ̀ ń fà tẹ́ póbìnrin ò tiẹ̀ ní fẹ́ dúkokò ní fíìpò ń fẹ́ dúkokò bí ẹni tó ti rẹ̀ báwo ló ṣe fẹ́ ara ẹ̀ ṣe fẹ́ dìde sí oko á rí i pé gbogbo vagina wall lẹ́ẹ̀kan lè mọ́ wà friendly sí oko nígbà tó jẹ́ pé inú rẹ̀ ní òdùn tẹ́lẹ̀tẹ́lẹ̀ so kò ní sí natural wetness. So yé wa. So ẹ má underestimate effect tí HSDD yìí hypoactive sexual desire disorder yìí tó lè fà on your well-being. Ẹ má underestimate ẹ má feel pé kò mí you can always see your doctor. Yes. Everybody must have a doctor. Everybody must have relationship with his or her doctor. At least once in a month, once in 2 months. Kẹ́ máa ṣe check up. Àtọkùnrin àtobìnrin is very important. And it can also impair your relationship with people. It can impair your because ẹni tí inú ẹ̀ ò dùn tó bá ń ṣe pé kò sí ní tó fẹ́ sọ gan tí ó dùn mọ́ nínú ó lè bẹ̀rẹ̀ sí ní máa kanra. I'm telling you ta ló fẹ́ jókòó tẹni tó ń kanra. Ó lè bẹ̀rẹ̀ sí ní máa kanra kó bẹ̀rẹ̀ sí ní máa jágbe máwọn èèyàn kó mọ̀ wà burúkú kó ẹ mọ̀ gbogbo irú àwọn nǹkan yẹn. Then trust náà lack of love or trust òun náà máa ń fa àwọn nǹkan yẹn. Ẹ mọ̀ Yorùbá lẹ́ni téèyàn bá ti fi sọ́lé èèyàn kì í fi ń fura sí ẹni èèyàn bá fura sí èèyàn gbọ́dọ̀ sí fi sọ́lé. Let there be trust. If there is no trust definitely is going to be fear of unknown. Please let us like and love. Let's show me love o. Ẹ já show me love ká tẹ like ká love ká dẹ̀ share. Tó bá sí trust ìgbà míì náà inú lè máa bí obìnrin gbogbo àwọn nǹkan yẹn ó máa ń fa àwọn nǹkan yìí. Meanwhile kò sí age tí nǹkan yóò lè ṣe obìnrin. There is no age. Ọmọ 20 years 25 30 ó lè ní disorder tá à ń sọ yìí. It's not even about age. Thank you for the love. Thank you so much for the love. Mọ́mí Saitano, thank you so much ma. Thank you everybody for the love. Ọmọ ọdún 25 ó lè ní disorder yìí ó lè ní mental desire disorder tá à ń sọ yìí Ọlọ́run gbọ́ kò sí èjì tí ò lè ní. So ẹ jẹ́ kí a mọ eléyìí ká sì mọ̀ wípé the solution lies in our hand as people as partner. Let me put it that way because it takes two to tango. So yé wa. Then there is something I want to say here. Ṣé rí mo ti sọ̀rọ̀ nípa fellatio which is the oral stimulation of the male genital. Nígbà míì ẹlòmíì lè feel irritated tó bá jẹ́ èèyàn kan tó wà irritated tó máa ń tí nǹkan máa ń rí lára tó bá feel pé o lè ṣe don't do it. But tá a bá ti wo nǹkan kí ni ìwé sọ nípa rẹ̀ kí ni sáyẹ́ǹsì sọ nípa rẹ̀
kí ni medical sọ tó bá ti sí any significant problem tó lè pose sára then why won't we talk about it? tó bá jẹ́ anal sex ni is very very wrong because ihò lè gbẹ́ ibi tí gbẹ́ ti ń jáde tó bá fi okó sínú ẹ̀ ó lè fún ẹ ní infection bí àwọn reticulum àwọn E. coli gbogbo àwọn infection because ìgbẹ́ ni. Meanwhile anus fún rẹ̀ kò ní self lubricating organ bí àwọn mucosa cell bí àwọn pig gland tó wà ní àwọn G spot A spot tó wà lójú ara obìnrin tó wà lóbò obìnrin kò sí nínú ìwọlé ìgbẹ́ so tó bá fi okó sí ó lè fún obìnrin yẹn ní prolapse tí ìwọlé ìgbẹ́ yẹn máa slack kò ní máa feel pé òun fẹ́ yàgbẹ́ ó lè máa yàgbẹ́ sára. So anal sex is a no is a no go area. Even tó bá jẹ́ ìyàwó ilé tí ọkọ ẹ̀ bá lóun fẹ́ fi okó sí inú ìwọlé ìgbẹ́ rẹ̀ má gbà fún ọkọ yẹn o má jẹ́ kó ba ayé ẹ jẹ́ torí tó bá wúlò fóun mọ́ ò ní tó wúlò fọkùnrin míì mọ́. Anal sex is totally wrong. It is not acceptable. Scientifically, medically, it is wrong. But fellatio which is kéèyàn fi okó sí ẹnu ìwọ tó bá wà irritated okó tó bá máa fún ẹ ní infection tó bá fi sẹ́nu ó máa fún ẹ ní infection náà tó bá wọnú genital ẹ lọ ṣóyé wa. So téèyàn bá neat tí ọkùnrin bá neat tí obìnrin náà neat and you both agree tó bá ti jẹ́ mutual agreement kì í ṣe wípé oníkéèyàn kan fokó ẹ̀ oníkíyàwó ẹ̀ fokó ẹ̀ sẹ́nu ó wá lóhùn ṣe ó wá fagídí tó kó bọ̀ lẹ́nu tó bá gé ẹ jẹ wàhálà tí ẹnìyẹn mi sí ń bẹ̀. But lára àwọn àǹfààní tí ń bẹ nínú fellatio which is kóbìnrin fi okó sí ẹnu àkọ́kọ́ ni wípé ó máa ń bring about positive mindset ó dẹ̀ máa ń lower blood pressure ó máa ń bring about a high self esteem fún ọkùnrin yẹn ó máa mú kí inú ọkùnrin yẹn dùn wípé èèyàn tó lè tẹ̀ fokó òun sẹ́nu definitely ó nífẹ̀ẹ́ òun ìyẹn tó bá jẹ́ wípé both mutual agreement mi sọ pé inú mọ̀ bí obìnrin kò fẹ́ fokó ẹ̀ sẹ́nu ó wá ní dandan kó fi sí ẹnu ìsí ń bẹ̀ o but based on studies now wọ́n ló máa ń bring about positive mindset then ó represent 30 minutes aerobics or gym wọ́n ní ó represent exercise fún obìnrin then ó tún jẹ́ facial workout because of the contraction and relaxation of the facial muscle. Ṣé mọ̀ àspẹ́ ẹni tó bá ṣe fellatio nísìn the moment tó bá ṣe in and out yẹn ó máa mú kí ojú kó ṣe kí ni kó smooth ó ló máa ń smoothing ojú ó máa ń remove wrinkle. That was what we read about fellatio pé ó máa ń remove wrinkle because the in and out mechanical work tí ẹnu yẹn máa ṣe yẹn wọ́n ló máa mú kí ojú kó smooth pé kò dẹ̀ sí any exercise téèyàn lè fojú ṣe àfi tó bá fọwọ́ rọ̀bù ojú fúnra ẹ̀ tó mú gbogbo àwọn spot yẹn kúrò fúnra ẹ̀ pé bẹ́ẹ̀ tó bá ṣe fellatio ó máa ṣe kíni ó máa fún ẹ ní facial smoothing ó máa smoothing ojú obìnrin then wọ́n tún ló máa ń stimulate salivary glands salivary enzymes àwọn enzyme tó máa ń mú kí tó wà lẹ́nu bí àwọn taurine ẹ rí i pé tí ta bá gbé òkèlè oúnjẹ sẹ́nu ta bá mú padà òkèlè oúnjẹ yẹn ti máa nítọ́ lára àwọn salivary enzyme the likes of amylase the likes of taurine wọ́n ti work on it wọ́n ti act on it so òkèlè tó ti fi sẹ́nu ó yàtọ̀ sí èyí tó ṣì wà nínú abọ́ because tó bá mú padà kò lè dàbí tinú abọ́ mọ́ itọ́ tó ti pò sí yẹn àwọn enzyme tó wà nínú itọ́ wọ́n ti act lé lórí so tí obìnrin bá gbé okó sẹ́nu tó bá mu okó ó máa ń stimulate enzymes ká ń pè ní salivary enzyme àwọn enzyme tó ń ṣiṣẹ́ pẹ̀lú itọ́ the more tí àwọn salivary enzyme yẹn bá wà stimulated wọ́n ló máa ń fọ ẹnu ó máa ń mú kéyìn obìnrin mọ́ kóbìnrin ní white set teeth nítorí pé the more bí tọ́ bá ṣe ń pọ̀ lẹ́nu tóbìnrin yẹn bá ń tutọ́ yẹn eyín ẹnu ẹ̀ máa mọ́. Then after fellatio, you can wash your teeth. When you brush, that one too will also help more saliva to come to your mouth. So the more bóbìnrin bá ṣe ń putọ́ sẹ́nu, ó máa mú kẹ́nu mọ́ máa fún obìnrin ní fresh breath. Ara àwọn àǹfààní okó mímu fún obìnrin nìyẹn fún ẹni tó bá lè mú ó stimulate salivary glands and give you good set of teeth. And the more you have saliva in your mouth, the more the odor reduces because it kills germs. Ó máa ń kill germs ni. Then fellatio tó máa ń ṣe kí ni ó máa ń induce sleep ó máa ń mú kóbìnrin rọrùn sùn nítorí melatonin tó wà nínú àtọ̀ tí ó máa kù sí ẹnu obìnrin tóbìnrin bá mu okó melatonin yẹn ó jẹ́ enzyme tó máa ń ṣe kí ni tó máa ń induce oorun
so gbogbo àwọn tí wọn kì í rọrùn sùn yẹn wọ́n ní tán bá mu okó pé melatonin náà ni tó wà nínú àtọ̀ tó wà nínú semen ó máa induce oorun then fellowship tún máa ń ṣe kí ni ó máa ń bond ó dẹ̀ máa ń bring about love and confidence ó máa ń bring about bonding because ọkùnrin tó lè gbé tó lè fi okó ẹ̀ sẹ́nu definitely ìyẹn ní normal setting o kì í sọ ọkùnrin tó fẹ́ tàn ọjà tó kàn fẹ́ dúró ṣeré o tó ṣe pé fake ni o original ọkùnrin tó ọkọ rẹ ó máa bring about love in between you people so yẹn bond and bring love and confidence then ìwọ tó bá jẹ́ ọkùnrin tó bá mọ̀ pé okó ẹ̀ tóbi tó dẹ̀ fẹ́ kóbìnrin máa mu okó ẹ̀ kó máa lá okó ẹ̀ máa fún obìnrin yẹn ní extra owó because wọ́n ní okó tó bá jẹ́ big size wípé ó máa mú kí párì máa ro obìnrin ní o wọ́n ní gbogbo ẹ̀kẹ́ báyìí gbogbo párì báyìí ló máa ro bígbà téèyàn bá jẹ chingọ́ọ̀mù pẹ́ẹ́ téyín ṣe máa ń ròyìn yẹn wọ́n ní bẹ́ẹ̀ ni párì ó ṣe máa ro obìnrin tó bá mu okó ńlá so ìwọ ọkùnrin tó bá mọ̀ pé okó ẹ̀ tóbi tíyàwó ẹ̀ dẹ̀ máa mu okó ẹ̀ wọ́n ní kó o máa ra ẹ̀bùn fún kó o máa tọ́jú ẹ̀ dáadáa kò yí sì kóbìnrin mu okó tí gert ẹ̀ tí circumference ẹ̀ tó jẹ́ bóyá bíi 6.5 circumference tó thick tàbí tó dẹ̀ bíi 7 kò yí sì kóbìnrin mu irú okó yẹn kí parí máa ro so ò lè máa ní kóbìnrin máa mu okó ẹ kó má máa tọ́jú obìnrin so yé wa bẹ́ẹ̀ yẹn so then that is it fún okó mímu fún àwọn tí wọ́n bá ní ìfẹ́ sí ẹ má sì jẹ́ ká gbàgbé wípé a ti sọ wípé dídó à ń dóra wa lọ́tún lósì yìí ó wà fún àwọn tí wọ́n ti gbé ìyàwó dídó náà sì ló máa ń mú kí kíni ló máa ń mú kí bonding kó wà láàrin ọkọ àti ìyàwó if a man does anything okay àti ṣe yẹn now there is this thing I want to say so those are the benefits gbogbo àwọn tán ní àǹfààní wo ló wà ní okó mímu òun láti sọ yẹn meanwhile tí ẹ bá mọ̀ pé ẹ like ẹ don't do it by fire by force yo relieve stress lower risk of prostate cancer pain relief anti-aging inducement okay àti sọ yẹn so that is it mo ṣe pre-recorded ẹ̀ náà mo fi sí YouTube so àwa tá a bá fẹ́ wò nǹkan tá a sọ sínú ẹ̀ náà nìyẹn pé àwọn benefits of fellowship then ṣe rí àwọn information tá a bá gather yìí a máa wá sọ fún wa we are not just saying it for saying sake we are saying it for our benefit ṣe rí àwọn western culture tá a mú wá sínú society wa ní Nàìjíríà báyìí ntí yóò kó bá wa lọ́pọ̀ jù bẹ́ẹ̀ number one western culture tá a mú wá ó ní equal right láàrin ọkùnrin àti obìnrin kò sí equal right níbì kankan ẹ má jẹ́ àmọ́ tàn á jẹ ntọ́kùnrin lè ṣe obìnrin ò lè ṣe ṣé wá rí àwọn òyìnbó tẹ̀ ń kọ́pì yẹn bí ẹ bá ṣe kọ́pì wọn tó náà lẹ́ẹ̀ṣẹ̀ kó bára yín sí òyìnbó tá à ń kọ́pì tá ń sọ fún wa pé ọkùnrin kan àti obìnrin kan òyìnbó ò ní agbára láti lè cheat àbí láti lè ní ju obìnrin kan lọ ń gbà mí obìnrin kan tó yìnbó bá ní gan gbà mí gan kọ́lọ̀njẹ́ ó lágbára àti lè do tán ni because ẹ lè fi white man kẹ́ ẹ fi wé African man àwọn African men are very strong àgbo ó ní wọ́n fi wọ́ African man dàgbà African man tí ò bá mu tó bá bọ̀ wọ́n bí sílé gan kọjá abroad náà bí sí àtọ̀ tán fi bí àtọ̀ ẹni tó mu àgbo ni ẹ lè fi àwọn tán màgbo tó ń jẹwó tó ń jèso tó ń jẹ àwọn nǹkan tán strong kẹ́ ẹ fi okó wọn kẹ́ ẹ fi wé okó àwọn òyìnbó tó ṣe wípé tíì ni wọ́n mu lára àkọ́kọ́ ni wípé òyìnbó ò ní strength tí African man ní kò síbi tó òyìnbó ti fẹ́ rí because apart from the fact wípé àwọn òyìnbó wọn strong tó African another thing ni wípé àwọn òyìnbó tá à ń sọ yìí ìmí inú wọn ò kí ọ̀pọ̀lọpọ̀ wọn not even ìmí many of them wọn kì í circumcise wọn dákó okó dídá fún ọmọkùnrin sì rèé ó ní agbára tó ń ṣe nínú okó ó ní agbára tó ń ṣe nínú erection so òyìnbó lè má lè cheat because they don't have the strength that an African man has though mo try láti take àwọn studies kan tó sọ fún mi wípé there is no significant difference between the libido of a circumcised man and a non-circumcised man but I am yet to approve because okó tí wọ́n dá tí foul skin ṣì wà lórí ẹ̀ tó dàbí towel tó ṣì bò lórí tó ṣẹ̀ṣẹ̀ ń fọwọ́ fà sẹ́yìn kó tó di wípé wọ́n penetrate ẹ lè fi wé okó tó ti dá tí ó ti clean tó yẹ pé gbogbo ẹ̀ adé orí ẹ̀ máa show and all of that
so àwọn people yìí wọ́n sábà ń circumcise. ẹ rí wípé ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn sex toy tá a sọ wípé ó lè cause cancer ó lè ṣe kínní ọ̀dọ̀ wọn ló ti originate wá. African man ò need sex toy. Ara àwọn náà ni wọ́n ń ṣe dildo, àwọn náà ni wọ́n ń ṣe àwọn instrument kan tán ni wọ́n wọ̀ sínú oko yóò jẹ́ kẹ́ erection last long. Àwọn èèbò náà ni gbogbo nǹkan yẹn. African man don't need all those things because African men are naturally strong. So o ò lè sọ wípé nǹkan tí òyìnbó ń ṣe ni kí dúdú náà ṣe. Gẹ́gẹ́ bí òyìnbó bó ṣe jẹ́ pé obìnrin ẹyọ kan náà máa ń fẹ́ yẹn, they don't even have the strength láti sùn tí obìnrin ẹyọ kan yẹn dojú àmì because ọ̀pọ̀lọpọ̀ wọn strong. O ò lè fi oko African oko Nigerian man kó o fi wé oko white. An African man is stronger than a white man. So nǹkan tí white man tó lè ṣe African man lè ṣe because of agbára wọn. So yé wa àwọn òyìnbó yìí romance nìkan náà ti gúdù ọ̀dọ̀ wọn ló ti rí sẹ́ ó ròyìnbó mi tó fẹ́ yàwó yóò lọ ra sex toy yóò fún yàwó tó fẹ́. African man ò lè gbẹ́gi lére kó fi igi gbẹ́gi oko kó wá fún obìnrin nítorí wípé agbára tọ́lọ́run fún oko òbò kan ò lè jẹ́ tán. Agbára African man tó jẹ́ ọkùnrin tọ́lọ́run dá tó pé o ò ní agbára ìwọ gẹ́gẹ́ bí obìnrin o ò lágbára ọkùnrin kan ṣoṣo. You don't have his strength. Àfọkùnrin tó bá wà lórí oògùn tàbí tó bá láwọn exceptional cases kan bóyá ó jẹ́yàn kan tó wà spiritual tí ó ráyè pé kínní. So gbogbo equal right yẹn ọ̀dọ̀ àwọn òyìnbó lẹ ti kọ́. Àwọn òyìnbó yẹn sì rè wọ́n dàbí wa because they are not as ìmí àfi ṣúgà sọ́bẹ̀ ìmí àṣe aṣọ oúnjẹ àfi ṣúgà sí. Gbogbo àwọn nǹkan yẹn wọ́n pa libido wọn. So kò sí. Mọ̀mí Títílọlá, you said you are right. Dúdú are naturally stronger. Yes. Dúdú ọkùnrin dúdú ẹ lè fi sexual nature ọkùnrin dúdú kẹ́ ẹ fi wé òyìnbó. So gbogbo àwọn òyìnbó tẹ̀ ń kọ́pì yìí wọ́n dàbí bí African man. An African man is strong naturally. So African man tó bá fẹ́ ìyàwó ẹyọ kan bóyá ó relate ó ní sexual relation pẹ̀lú ìyàwó yẹn bóyá ẹ̀kíní ẹ̀kejì tó rẹ̀ that same man tó bá dìde ó ti rẹ̀ pẹ̀lú obìnrin eléyìí o tó bá rí obìnrin míì tó rọra ṣèdí bàbà kọjá lójú window okó ẹ̀ sì máa le sí obìnrin míì yẹn. I'm telling you that is how African men are naturally made. And àwọn white yìí kí ni wọ́n ń jẹ ṣé wọ́n ń jẹun ni wàá fi funfun tó jẹ bóyá pizza àbí kéwòn náà máa ń jẹ yìí wàá fi wé African tó ti jẹ yán pẹ̀lú ọbẹ̀ ẹ̀fọ́ tó ti dúró tó ti nàró tó wá tó stand gidigba. Ẹ má máa pàfin ládùú bí àràn. Àwọn culture yìí àwọn òyìnbó yẹn wọ́n lè má lè cheat because so many factors ló contribute to the fact pé òyìnbó ò lè relate sí obìnrin pẹ̀lú ojú obìnrin kan lọ at once because number one they are not as strong as African men. Number two ni wípé wọn kì í circumcise 60% of òyìnbó wọn gé foul skin wọn oko wọn sì ní foul skin yẹn sì wà ń bẹ̀. Foul skin tó wà ń bẹ̀ yẹn ó máa affect sexual nature wọn. Though náà mo sọ pé àwọn studies kan ní there is no significant difference kò lè affect yẹ o because if you read about it don't be surprised you might come across some journals tó máa sọ fún yín pé a non-circumcised man and a circumcised man is the same thing in libido is a lie. Kò sí ni okó tán dá tí kinní kan wà lórí ẹ̀ tó dàbí towel àti ètò ń dá tí ò sí foul skin bẹ́ẹ̀. Ṣé o mọ̀ wípé agbára tí ẹ fi ṣẹ̀ṣẹ̀ mọ foul skin yẹn sẹ́yìn before penetration gan ó máa affect erection. Àwọn òyìnbó yìí àwọn náà ṣe sex toy kí la ṣe Africa ṣóyìnbó ló ṣe dúdú ló ṣe sex toy kí ni dúdú fẹ́ fi sex toy ṣe nígbà tó ẹ pọ́kọ́ abẹ́ gan obìnrin kan ò lè jẹ́ tán so kí náà fẹ́ fi toy ṣe. Gbogbo àwọn gadgets kan náà fi ń gbópó dúró àwọn fi ń gbẹ̀rẹ̀ ṣàn dúró àwọn èbò náà wọ́n ṣe àwọn náà ní ìdí supplement láti dóbìnrin. African man does not need supplement. Each time tí African man bá ń bí ọmọ tọ́mọ bá ti ń jẹ́ ọkùnrin báyìí ẹ ti mọ̀ wípé akọlù ògìdán bí ni. So ẹ má máa tanra yín ẹ má máa fò òyìnbó àti Yorùbá ẹ má máa bíbẹ̀ pàfin ládùú bí àràn ni kò hàn jọra wọn. So culture tiwọn tó ní kí obìnrin kan àtọkùnrin kan wà yẹn ó correct because àwọn ọkùnrin wọn sẹ́ni tó fẹ́ yàwó kan náà tó ṣe wípé ọ̀dọ̀ wọn ni romance ti wá gbogbo fẹ́lá gbogbo cunnilingus pé wọ́n ṣe oral stimulation ọ̀dọ̀ wọn ló ti wá gbogbo àwọn sex toy ọ̀dọ̀ wọn ló ti wá. They are not good nínú pé kí wọ́n dún obìnrin inú romance nìkan náà ti good. Àwọn African man yìí wọ́n good ní romance but they are good in sex torí ẹ̀ lẹ́ẹ̀ṣẹ̀ mọ́ adjust ni ṣóyé wa.
ṣùgbọ́n wípé ẹ̀ ń fi dúdú wé funfun fẹ́ẹ̀kì ní gbígbẹ̀yìn bá ń tan rẹ̀ ni circumcision tó kì í ṣe yẹn lásán ó ti enough láti mú kí libido wọn drop divided by 2 láti yín wọn wálẹ̀ 50% compared to African man náà ṣe máa ń sọ wípé tí ọkọ ẹ bá ń dó ẹ tó ń dùn mẹ́ kó máa dúpẹ́ lọ́wọ́ ìyá ẹ̀ torí nígbà tí ìyá ẹ̀ lọ dá oko fún ìyá ẹ̀ ló bá tọ́jú oko yẹn tí oko yẹn ò fi di egbò at the end of the day oko yẹn ò wúlò fún ìyá ẹ̀ ìyàwó ẹ̀ ló máa padà wúlò fún náà ṣe máa ń sọ wípé ẹni tí ọkọ ẹ̀ bá ń dó tó ń dùn mọ́ kó máa dúpẹ́ lọ́wọ́ ìyá ọkọ yẹn tó bá tọ́jú oko ẹ̀ torí a rí pé tá bá ṣe circumcision fún ọmọ ọkùnrin wọn ní lè de pampers fún wọn ní lè de dí fún ìgbà míì tó bá tọ̀ báyìí títọ̀ yẹn bá kàn ọmọ yẹn á sunkún tó yẹ pé ìyá ẹ̀ gan máa tún sáré lọ á tún wọ bá ṣe tọ́jú ẹ̀ because circumcision yẹn lásán ó ní iṣẹ́ tó ń ṣe nínú erection ọkùnrin o ò lè fi okó tán circumcise tó ládé kó o fi wé okó tán circumcise tó ṣe pé foul skin wà ń bẹ̀ àbẹ́ni tó ti jí tó ti mu àgbo àwọn àgbo bà àgbo jẹ̀dí táwọn ìyá àgbà yẹn máa ń kì látijọ́ yẹn wàá fi wọ́nyìnbó tó mu tíì ìmí àkó sugar 10 cube of sugar lẹ́lòmí àkó sí tíì alóhun mu tíì o fẹ́ fi wé African man tó ń màgbo tó ń jẹ tewétegbò tó ń wà òkè tó kó ẹ̀ náà ró láràárọ̀ so àwọn òyìnbó wọ́n lè má lè cheat àwọn òyìnbó wọ́n lè má lè ní ju ìyàwó kan lọ because ìyàwó kan tán ní nǹkan ìmínú wọn mọ̀bòdó torí wọn lágbára wọ́n lè má lè ṣe gbogbo àwọn nǹkan yẹn but African man can do it tó yé wa bẹ́ẹ̀ yẹn so gbogbo àwọn nǹkan yẹn ẹ má compare dúdú pẹ̀lú funfun don't compare it because circumcision okó tí wọn ò dá tó sì ní foul skin lára wọ́ọ̀lù yẹn kò sí bí okó yẹn ṣe máa touch vaginal wall tó ṣe máa touch wọ́ọ̀lù òbò compare to okó tí wọ́n dá okó African tó ti dá tó ti dọkùnrin tó ti dábẹ́ fún so African men are very strong o ò lè fi strength African man kan wá nígbà àtọ́jà páwọn òyìnbó ìyàwó kan náà ń fẹ́ dandan by fire by force náà African man gbúdọ̀ jòkó tí ìyàwó kan míì ní tó bá fẹ́ ìyàwó kan kó má fẹ́ o bèmí kàn jẹ́ kó yé yín ni pé àwọn culture tẹ́ ẹ̀ mú wá yìí kò lè work fáwọn ọkùnrin tí wá ń bí I'm telling you tó tutù bá mú tó tutù mú lù wọn ọ̀pọ̀lọpọ̀ wọn dúdú náà máa dà síta kó lọ ṣiṣẹ́ because they don't have the strength African ló máa lọ ṣiṣẹ́ because we are strong our men are strong ṣe fẹ́ wọlé ni ṣe rí network ṣóyé wa bẹ́yẹn so that is it you cannot compare dúdú and funfun and these are the reasons why you can mo ti sọ fún wa naturally funfun o strong táwọn ọkùnrin wa wọn obìnrin kò sí bó ṣe o lè strong kó lo fẹ́ jókòó àfi bóyá bàbá bóyá ọkàn ti darúgbó tó ti dàgbà tó ti wọ bí 60 70 80 naturally white men are not as strong as àwọn èèyàn wa as dúdú. Number 2 ni wípé àwọn white wọn ń dákó go and read about it go and ask therapist you can even google it white men they know they wọ́n ṣe circumcision fáwọn ọkùnrin wọn foul skin wọ́n sì mọ̀ many of them meanwhile foul skin yẹn gan ó tún máa increase the risk of infection toro máa gbé dọ̀tí pamọ́ àbí náà Sister Ṣọlá ó máa gbé dọ̀tí pamọ́ ni náà it will harbour dirt àwọn bacteria gbogbo oríṣiríṣi ó fẹ́ fi wéyìn tó ti bá a dá tó ti clean tó rí ẹ̀ tí ń show that's number 2. Number 3 ni pé gbogbo gadget gbogbo sex toy gadget ayé yìí ọ̀dọ̀ àwọn òyìnbó ló ti wá tí ó gbé okó wọn dúró kẹrẹ̀ṣán wọn má bàa dákú lágbede méjì òbò sí African man ní ọ̀sẹ̀sẹ̀ máa wá ní tí ó kì boko kẹrẹ̀ṣán rẹ̀ má bàa kú lágbede méjì òbò lẹ́ni tó ṣe wípé iṣan wọn máa ń nàró ni because of nature bọ́lọ̀ ń ṣe dá wọn nìyẹn that's number 3. Number 4 ni wípé ní wọ́n ń màgbo òyìnbó no dey drink tea náà máa ń mu ó kò ṣúgà sí mi ò fi ṣúgà sọ bẹ́ẹ̀ mi ò fi ṣúgà sí ráìsì mi ò fi ṣúgà sí iṣu mi ò fi ṣúgà gbogbo nǹkan yẹn African man ò kì í jẹ àwọn nǹkan yẹn sóyè wa then what else I think is 5. Then the foul skin náà ó máa obstruct the wall ó máa kò ní jẹ́ kí urethra àbẹ̀wò yẹn kí ara kókó tọ́ọ̀chì wall òbò so ìyẹn gan lásán ó máa reduce sexual strength wọn so ò lè fi dúdú wé funfun so don't compare it so àwọn yẹn wọ́n lè má lè cheat wọ́n lè má lè ní júyàwó kan lọ because they don't even have the power ìmí inú wọn tó bá fẹ́ sanra á over sanra á obese ni
ìmí inú wọn tó bá tiẹ̀ lóhùn ní tí ọ̀bà sì sanra náà tó slim náà kò ní agbára tí African man ní. So that is what we are saying, that we must not start comparing and contrasting so that it will not affect us whereby we just bring culture títọ́ padà wà kó bọ́ta wá ń bí sóyè wà báwọn ìyẹn ò mí pé kó wá mọ gbà burúkú sọ́kọ rẹ o tí ọ̀bà sínú kádàrá rẹ pé yọ fẹ́ yàwó méjì kò ní fẹ́ yàwó méjì o so no wàhálà. So a rí wípé àwọn tí wọn ò bá ní agbára tó náà àwọn náà ni wọ́n máa ń wá supplement, àwọn náà ni wọ́n máa ń wá amúgbálẹ́gbẹ̀ẹ́ ló fi dípá fún gbogbo àwọn dildo àwọn sex toys tí wọ́n ń ṣe tí wọ́n ń produce lọ́dọ̀ wọn yẹn just for them to argument. African man does not need argumentation fún pé ó fẹ́ súnmọ́ obìnrin ó fẹ́ bóbìnrin ṣe tó sì wà lójú ẹ̀ tó sì strong dáadáa tó ti dé andropause tó ti dé age of 70-75 ọkùnrin bàbá 70 mi gan ó sì ń fẹ́ sisi. I'm telling you tó bá dàbí irọ́ kẹjá mi bàbá 70 yóò fẹ́ sisi kẹjá mi sí comment section pé irọ́ ni. So African men are naturally strong so you can't compare them. Ìmí ọ̀pọ̀lọpọ̀ àwọn dúdú funfun míì gan nínú wọn náà okó wọn ó ṣàwọnú ni tí ó ṣàwọnú torí nítorí bá fẹ́ sanra nù wọn yóò extra sanra òbí obesity ló máa ní tó máa overlap okó ẹ̀ àdèmọ̀ pé tí kùn bá ti ń tóbi okó máa ń sáwọlé ni wọn dẹ̀ ń jẹwé wọ́n bá máa jẹ àwọn fúrúùtù wọn tán jẹ nǹkan kò dàbí jíjẹ táwọn ará ọ̀dọ̀ wa ń bì yóò fi jẹ because ẹlòmíì African man míì bá jí àgbo ló máa mu àgbo ni ó mu lè fi wẹ́ni tí ń jí tí mu tí ó tó tí ó kò ṣúgà sí. You can't compare it. In fact nígbà tí mo sì take tí mo scrutinize tí mo critically examine Kini effect of circumcision male circumcision in their sexual distance yẹn tí mo ń ra àwọn journal tán sọ pé there is no significant difference. There is this particular journal that says that he is going to a bit impair ó kàn lè má pọ̀ so o lè fi okó tán dá tán tọ́jú ẹ̀ tó san tó heal up kó fi wé ètè mọ́ tí wọ́n dá so ẹ má má dára yín láàmú. Òyìnbó white men an African man cannot act like an òyìnbó man kò sí. So tó bá fẹ́ dandan pé ìwọ ò fẹ́ competition ò fẹ́ kẹ́lò mi kan bẹ́ẹ̀ dó ọkọ̀ ẹ lọ fóyìnbó òyìnbó ò lóko because normally gan tó oko African gan tó bá ń dòwò nìkan gan fún bí 20-25 years tó bá yá wàá padà bá yí oko yẹn jẹ́ ni because oko tó ti ń dòbò kan fún 20 ọdún tó bá yá òbò yẹn ò ní lè kó yẹn mọ́ torí kó mọ́ regular customer òbò tó bá ti yá àti study ẹ̀rí wípé variety is a protective factor for erectile dysfunction. Variety is a protective factor. Our Muslim friends who are tó máa ní multiple wives yẹn wọ́n tètè ní erectile dysfunction go and ask them. Variety is a protective factor. That's what science says. Mi lẹ́ni tó bá fẹ́ dúró tẹ iye ọkàn kó má dúró tì bẹ́ẹ̀ a lè torí pé a fẹ́ sọ eléyìí ká mọ̀ wá sọ ǹtọ́ wà ń bẹ́ tọkọ núwèé so because multiple women náà ò gbúdọ̀ lówó lọ́wọ́ tó fi tọ́jú wọn. Àákàn sọ ni sódà á lè yé wa wípé tá a bá tí ì rí ọ̀tá tá a bá tí ì dán nǹkan wò lọ́nà méjì a lè fi gbogbo ẹnu sọ wípé ó ti bàjẹ́. You cannot for example o fẹ́ study effect of organic fertilizer on the growth of a particular crop. Effect of organic fertilizer experiment tó máa set up 3 experiment ló máa set. Wàá lo organic fertilizer sí kan wàá lo inorganic sí kan wàá dẹ̀ ṣe kan tó ní nǹkan kan which is going to be the control. Then you now compare by the time you grow your plants your whatever you now compare the organic with the control then you compare the inorganic with the control ìyẹn ló fi máa draw conclusion. Lè lo experiment kan that's not even experiment they will just rubbish it no professor will approve that from you. So before you can say that this thing ó ti ní parental problem you must be able to prove beyond the reasonable doubt kò ṣiṣẹ́ ń lé kò tún ṣiṣẹ́ ń ta ìgbà yẹn ló fi wà mọ̀ pé ó parental problem. Torí nígbà báyá ní ìsìn wọ́n ní ọmọ fẹ́ yàwó èmi ń sọ fún yín pé variety is a protective ọkùnrin tó kọ́ ẹ̀wò bá ṣiṣẹ́ o ò tí ì lè fi gbogbo ẹnu sọ pé kọ́ ẹ̀wò ṣiṣẹ́ tó bá yẹ pé obìnrin kan ló ń bá ṣe ó dìgbà tí ò bá ṣiṣẹ́ lọ́dọ̀ Mrs A tó ṣiṣẹ́ lọ́dọ̀ Mrs B náà ìgbà yẹn ló tó mọ̀ pé parental problem. So African men are strong. They are very strong, stronger than the white. So you can't compare. Àwọn òyìnbó lágbára àti cheat obìnrin tó gbé sílé gan kò tí ì lágbára àti dótán. So yà báwọn bó ṣe jẹ́ nìyẹn. So Mr. Olatunde yes you are saying the truth. My cooperative chairman is 73 and he just married another wife and the lady is 26 years old. Ló bá tán. Àbí now
bó ṣe jẹ́nu ṣé ìyá tó obìnrin tó jẹ́ 73 ìyá arúgbó 73 so lè lọ fẹ́ young boy 26 ká sọ pé ká reverse ẹ̀ kò possible bẹ́ẹ̀ ọkùnrin tó pé 70 ó lè lọ fẹ́ obìnrin tó wà ní 20 because of the strength that is there so bó ṣe jẹ́ nìyẹn ẹ jẹ́ kí a mọ̀ so àwa tí a bá fẹ́ pè ṣàṣìlè pick call gan báyìí mi mọ̀ bóyá can we pick calls mo ti ní 5 missed calls síbí let me try and pin my number mi ti ẹ̀ rí bí tí n ti máa okay so àwa tá a bá fẹ́ sorry àwa tá a bá fẹ́ pè let us send a video request if we have anything to say. Meanwhile, let me pin my number. Again, pin number so that if you want to call. Okay, I think someone is joining me already. I want to pin this number. Okay, multi-pin. Someone is joining me. Mr. Idris, multi-pin call you. Check your network, sir. Mr. Idris, I've picked your call. Check your network. And anyone that wants to call should call 08136228447. 08136228447. So let's pick up for like 5 minutes. If people are not calling in, then we can round up. People on YouTube. Wow. If you can still hear me, let's type yes, yes. Let's type yes, yes. Am I sure that we have explained all those points? If I explain, we do a pre-recorded for it. We are still with me. Okay, what's the decline? Okay. Mr. Alamilekan Famoye, thank you so much, sir. Okay, I think someone is calling. This is UK. Hello, sir. Hello, sir. Adúpẹ́ káàsán, sir. Yes, sir. Ìlú wo lẹ ti ń join wa? Ó dà ń pé UK. Àti UK. Mo ti rí kóòdù yẹn. Ṣé ẹ fẹ́ bá wa dá sétò ni? Nǹkan tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé kí ló máa ń fa obìnrin tọkọ bá múnú ẹ̀ tí obìnrin ń dùn tí ó sì mọ́ tó pọ̀ ní òṣèlú sí kára máa ń kọ́ láti dúkọ́. Ara máa ń kán. Láti dúkọ́. Nígbà láti sọ tó kúrò bá fọ́ ọkọ̀ ara kan sí ara ẹ̀ máa kọ́ máa bá ọkọ̀. Kò sí interest, kò sọ́kàn rẹ̀ ń bẹ̀ náà ni. Àbí bóyá inú rẹ̀ ò dùn, ó ní nǹkan kan tó ń rò. You can talk to her now. You can ask her bóyá ẹ̀ṣẹ̀ wọ́n ni àbí nǹkan kan. Yes, sir. Thank you, sir. Mr. Adayo Ajani, any what about men's psychology? When your woman, despite being good to her, she is still an ingrate. A ti sọ̀rọ̀ men's psychology náà. Mr. Adayo Ajani, any but some women are bad. What about the men? Okay, a ti ṣe yẹn. Ẹni tó bá fẹ́ join wa through video, you can send a video request to YouTube community. Mr. Apalara, good afternoon on YouTube. Mr. Godwill, àbí Godswill ni. Good afternoon. So I still have people that are with me here on Facebook, about 63 of us. So if you want to join through video, we can send a request so that I will add us. Someone is calling.
Someone is joining me. So ẹ jẹ́ kí a máa fi eléyìí ṣe àlọ. And if we are going to have a live stream again, I'm going to create awareness for it so that we'll be aware before we come live. Keep up the good work. Thank you, Mr. Olaide Ayinde. Thank you so much. Someone is joining me. Okay, I have 2 people joining me. All the people joining me, please, I've picked your call. Oh, check your network. Those of us that are sending video requests, I've picked your request, please. Kindly place the number on your page. I've already pinned it. Number ẹni mo ti pin yẹn. Mo ti pin ẹ̀. Mr. Gbadamosi. Mo ti pin number. If you want to call direct, you can call. Mr. Remilekun Olatunji, I don't know why your request is not adding. Maybe it's network. Hello, sir. I think it's our network. Is it your network or my network here? Hello, sir. Yeah. Oh, let's join one. Okay. Technical issue. I was told you're unable to join because of technical issue. You may need to check your network. If there's any contribution we have, we can always put it at the comment section. People will see and reply. It's not necessary that I'll be the one to reply all the questions or comments or contribution. So let us drop our contribution at the comment section so that we can always pick it there. So let me come and round up here. Thank you so much, guys. Next time when we want to do live, just like I've said, we'll create awareness. Thank you so much, guys. Facebook community, YouTube. Thank you so much, everyone. Thank you for the love on Facebook. Oh, Jesus is Lord.